KOIKIMEDIA, we're bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. Àwa sálára àgbáyédá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. KOIKIMEDIA, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìníhùn ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdán ọgbẹ́jẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbó Odùduwà. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Pé ọmọ Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. KOIKIMEDIA ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. KOIKIMEDIA ṣàwa ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. KOIKIMEDIA àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. KOIKIMEDIA àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. KOIKIMEDIA àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. KOIKIMEDIA àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. KOIKIMEDIA àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn kí oko lára ni. KOIKIMEDIA àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. KOIKIMEDIA àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. KOIKIMEDIA àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. KOIKIMEDIA àwọn ní bàbá. Odùduwà lágbédá ní, òtítọ́ lágbédá ní. KOIKIMEDIA àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọdí kẹta. KOIKIMEDIA àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. KOIKIMEDIA àwọn ní bàbá.
Nigeria, we bring you work closer to your doorstep. KOIKIMEDIA is around To give us latest. Is around To give us latest. Ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. KOIKIMEDIA is around. To give us latest. gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ mọ̀ jẹ́ kí a fi àyè gba fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ mọ̀ jẹ́ ká bú ọba mọ́ ẹ mọ̀ jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bó mo pera mi padà ẹ mọ̀ jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ mọ̀ bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ mọ̀ jẹ́ ká bá àwọn bàbá jà mọ́ ẹ mọ̀ jẹ́ bú wọn mọ́ ẹ mọ̀ jẹ́ àṣẹ wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tán bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rìn wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ mọ̀ jẹ́ àṣejẹ̀gbọ́n ẹ mọ̀ jẹ́ àdàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó dé pé mo dìde fún jà Yorùbá big man ni mi àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ da mi dúró ń títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lódò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa. orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yẹn mọ̀ sí Sunday Ìgbòho sọmọgbẹ́tẹ̀ bá jọ ọmọ Ìbàdàn tó bá ń gbé kó wọ́n mọ̀ pé ní bàbá Ìbàdàn wọ́n lè mọ̀ pé ẹlẹ́mìí àpè ní Ìbàdàn so ọ̀pọ̀lọpọ̀ yẹn tó bá ń gbé lu òdì kejì tó bá jọ ọmọ bòmí ó kọ ìlú tó ti wá yẹn náà máa fi pè é níbi tó ń gbé èmi náà jẹ́ kan nínú ẹni tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ so ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́rin pé ọkùnrin mẹ́rin ogun bàbá yẹn ń gba ogun ó ṣe báyìí ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ọkùnrin ni akíkanjú ọkùnrin ni gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dídí búmbàdàn náà gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn wọ́n fẹ́ impeach Ládọjà wọ́n fẹ́ yẹ Ládọjà ń pò wọ́n fẹ́ gbàjọba lọ wọ́n fẹ́ yẹn Ládọjà jẹ nǹkankan tí mi dẹ̀ dúró tì ń gbà yẹn gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kán mọ̀ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn sùtẹ́lẹ̀ mi bá rí mi èrò yẹn mo pé ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nìyẹn bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó Ọlọ́run ṣẹ́gun wọn fún èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà káwọn bàbá wa gbogbo àwọn ọba wa gbogbo àwọn bàbá wa wọ́n ṣáájú kàn pè wá sí mítì kan wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀ Ọlọ́run mọ̀mọ̀ mú wa agbára mélòó wà làwọn Fúlàní wa ní wọn ò tó ń tọ́ ń pera wọn wọn fọlọ́ búra fún yín wọn ò tó ń tọ́ ń pera wọn Ọlọ́run bá Olódùmarè ń bọ̀ ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàtà jogún àwọn bàbá ká bẹ̀rẹ̀ sí lò ń sìn ká bọ́ta wọ́n sọ wá lóko míì táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá kàn pé gbogbo wa sí mítìn kàn pé Ọọ̀ni kàn pa Láàfin kàn pa àwọn bàbá Àwùjalẹ̀ gbogbo àwọn ọba yẹn tó bá jókòó kàn wá pè wá kàn invite gbogbo wa wá Ọlọ́run bá lágbára èmi ò tó nǹkan kan àwọn tó tún lágbára jù wá pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ kàn pé gbogbo wọn jọ so tí ń sìn tó bá pè wọn jọ tó bá mọ̀ pé lè kan ru wa náà ipá náà sì lè ní pátá lè kó kọ́ pè wá káwájọ jókòó káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan ẹ̀mí gbọ̀n kankan mọ́ ẹlòmíì náà ń gbọ́ gbòó ni kò kú rí mi rí ẹlòmíì á ní ó lè kọ̀máǹdì mọ́ ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí ẹlòmíì á ló lè ṣe báyìí ẹlòmíì tí bá ṣèkan lójú ẹ yóò sọ 10 ṣé nǹkan tí mo sọ yìí ẹlòmíì á sì ní ẹnu ni so àwọn tí wọ́n mọ̀ sọ pé ẹnu nìyẹn èmi mọ̀ bẹ́ẹ̀ lọ́n kí nǹkan dẹ̀mí àti wọn pọ̀ wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹ̀nà ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóhun dìde ṣe èmi ìwọ ni mi Sunday Igboho mo wá bọ́ ọ̀tá o àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Àbújá sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun Boko Haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ wọn ò ríra wọn bẹ̀ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́
gbogbo táwọn ń ṣe ilé Haúsá tó ń mú jẹ yẹn táwọn bá dẹ́rẹ́ wo mísì wọ́n yìí mú wa lọ torí pé àwọn Yorùbá kan náà ní ọ̀lọ́ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí ta ìyá yóò la parí ìbíjà yẹn làlá fẹ́ gbé ó tó fi gba sùúrù nìyẹn ó gbọgbọ́n kì í ṣe nǹkan tí yẹn kàn kágbára ọrùn tó kó funpa tó kó lóńdè tó gbé bọ̀kọ́ tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn táwọn bàbá yẹn ó ṣèwé kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá gbogbo bíkíbi tí ilẹ̀ Yorùbá dé ẹ lọ ṣàbò lórí ẹ̀pọ̀ àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ ṣàbò àwọn ọmọ ń bẹ ńlẹ̀ bàbá mi àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá àwọn ọmọ tẹ́wọ̀n tán jókòó wọ̀nyí wọ́n yìí sọ wọn ìṣẹ́ran rírọ̀ but ọgbọgbọ́n àlèkè sọ pé ẹ mọ lọ sí Ìkirè bí wọ́n ti ń kidnap Yorùbá ẹ mọ lọ Òṣogbo ẹ mọ lọ Ìlọrin ẹ mọ lọ sí yóò di nǹkan mímu wa lọ́wọ́ tó bá ti dá wọn lójú pé àwọn làwọn bí wa àwọn sì làwọn bàbá àwọn ni bàbá wa lẹ̀ Yorùbá ń bí wọ́n sì ṣe bàbá burúkú wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá tí fi ìyá jọmọ káwọn náà bá gbádá rẹ̀ kàn ó tì wá síwájú bàbá lọ bàbá nílọ káwọn bá gbádá rẹ̀ kàn ní ká nìṣó níbẹ̀ bàbá lọ bàbá nílọ bá wọn gángan ò ṣe bẹ́ẹ̀ torí táwọn bàbá àkànnà ń bẹ tó ń gbà ń bẹ àwọn oníṣẹ́ jù báwọn lọ bọ̀ táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rí lẹ̀ fáwọn ọmọ wọn kọ̀ ẹ̀ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá ọ̀ ẹ̀ kí wọ́n pè wá ká bọ́ta ní káwọn dẹ̀ dúró tì wá pé ó yẹ nìṣó níbẹ̀. Okay, let's take that down again. A very good afternoon and welcome once again as we continue our campaign for your anthem and in the background. But while we're doing that, let us again see how Oloye was welcomed into Igboho some few days back. We are still grateful and we are thanking Eledumare tí ó fún wa ní ọjọ́ náà. Àgbọ̀ ibi sí ẹnìkankan, àgbọ̀ láburú sẹ́nìkankan, torí pé ọba Elédùmarè òun ni ó ń ṣiṣẹ́ ìyanu ẹ̀. Gbogbo àwọn tó wá kù tó ṣì wà ní Nàìjíríà tí wọ́n ti padà sí gbogbo ibi tí wọ́n wà káàkiri gbogbo àgbáyé, ọba Elédùmarè kó jọ̀ọ́ nínú ọlá ẹ̀ kó dá yín padà sí gbogbo ibi tí olúkálùkù ti travel wá. At least I know about 5 or 4 people tó ṣì wà ní Southwest tí wọ́n ti padà. Mo wá ń dúpẹ́ fún àwọn kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ n sáré appreciate àwọn kábíyèsí wa nígbà tí a bá ń dúpẹ́ fún wọn pé lótìítọ́ nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò bí olóyè ṣe sọ kò yé wa náà ni mọ̀ ọmọdé ò lè mọ ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́, ẹ má bínú ẹ̀yin àgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba Ọládipúpọ̀ Kọ́ládé mbọ̀. Now that's my first there, yeah. Ẹ jẹ́ àgbéjú àwọn kábíyèsí wa wá, ẹ jẹ́ fún wọn ní respect. Mo kí wa pé ẹ káàsán.
níbi tẹ́ bá ti ń wò wá. Gbogbo nǹkan ló máa ń nídìí. Àwọn obìnrin dẹ̀ ní àtàwọn àgbàlagbà ní tí kò bá nídìí ọ̀gbìn ò kì í jẹ́ kó mọ́lú. Ẹ rí i pé ìta tó wọ̀ lénìí ó nídìí ni torí pé gbogbo ìgbà là ń gbọ́ tí ẹ̀rí dẹ̀ fi ń sọ pé kù ń bọ̀ ní Nàìjíríà. Ǹjẹ́ tí kù bá dé, ǹjẹ́ àwa ọmọ Yorùbá ti múra, ǹjẹ́ à ń gbáradì, àti pé kí ló lè ṣẹlẹ̀ nígbà tí ìjọba mílítírì bá gba ìjọba lọ́wọ́ Bọ́lá Tinubu? Kí ni a máa ṣe? Ṣakọ̀ máa jókòó àbí kí la lè ṣe? Àti pé kí làwọn benefit tó dára pé struggle láti rí. So let's do this. Ẹ jẹ́ kí n sáré kí àwọn ọba látara orúkọ tó wà níwájú. Mo kí ọba Ọládipúpọ̀ Kọ́ládé Olúpòtì of Ìpòtì ní ìlú Èkìtì. Mo kí yín kábíyèsí. Mo kí yín pé ẹ kú àdúrótì wa látara pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní akúkú pè tí wọ́n wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ ni ó wá. Àwọn èèyàn làwọn bá ọba aládé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ dìde pé àwọn fẹ́ wá yẹ ọmọ wọn sí kí a wá rí láburú níbẹ̀. Èèwọ̀ ni, èèwọ̀. Torí pé ìdí tí ẹ ṣe dìde ni pé ẹ gbàgbọ́ pé n tó lóyè gbé dání kò ń ṣe offence. Tó bá jẹ́ offence ni mo rò fáwọn ọba kan máa dìde tó máa tẹ̀lé wa lọ. So ẹ jẹ́ ká dúpẹ́ fáwọn orí adé tí wọ́n tẹ̀lé wa wá látara pé wọ́n ní àwọn ò ní fi ọmọ àwọn sílẹ̀ kí ẹkùn gbé jẹ. Ìyẹn ni mo ti ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí wa látara bàbá wa Ọládipúpọ̀ Kọ́ládé Olúpòtì of Ìpòtì ní ìlú Èkìtì. Mo kí bàbá wa ọba Joseph Adébáyọ̀ Adéwọlé Ọwá Àjérò of Ìjérò Èkìtì. Mo kí yín ràdá, ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì ìran ọmọ Yorùbá. Torí pé nígbà tá a rí yín tẹ́ dé sínú venue yẹn, ó fi wá lọ́kàn balẹ̀ pé bíjọba Nàìjíríà bá tẹ̀ ní ọwọ́kọ́wọ́ tó fẹ́ gbé nírú ọjọ́ yẹn, ó máa difficult fún wọn. Àbí ṣé wá ṣàwọnú venue nígbà táwọn bá wà lórí ìjókòó, wá dẹ̀ nìkan máa gbé olóyè lọ àbí àwọn tó tẹ̀lé olóyè wá. Mo kí bàbá wa ọba Johnson Fọlọ́runṣọ́ Adéríyì Aláyégún of Ayégún Èkìtì. Kúṣẹ́ o, kúṣẹ́ ọmọ Oòduà o, how you doing? Mo kí wa bàbá pé ẹ gbéra láti ìlú Èkìtì. Ọ̀nà yẹn jìn. Tó bá jẹ́ pé ibi tí ilẹ̀ Yorùbá dé, ibi tó yẹ kó dé lénìí, ó yẹ kí airplane kó gbé àwọn ọba láti Èkìtì kó land wọn sí Ìbàdàn, ká wá fi mọ́tò kéè ká fi tì wọ́n dé venue. But gbogbo gbàlá máa ń ní àwa la ní the biggest bitumen after Canada bá ti ṣe ń gbọ́. But a rí pé títí ọ̀hún kò sí, airport kò function. Gbogbo àwọn gómìnà parọ́, wọn náà ń ṣe project airport. Tẹ́ bá lọ sí Èkìtì lénìí, ẹ béèrè pé ṣé airport yẹn function? Ẹ rí pé kò function. Ara arọ́ tó ń pa fọ́mọ Yorùbá látọjọ́ tí aláyé ti dáyé nìyẹn. So káwọn ọba kan wá drive láti Èkìtì wá sí Ìbàdàn, distance yẹn ń ṣe distance kékeré. Ká dúpẹ́ lọ́wọ́ wọn. Kódà bọ́tẹ̀ èdè ní èdè before, ká sì dúpẹ́ lọ́wọ́ wọn náà ni. Mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa ọba Moses Akínwándé Ògúnlànà. Àwọn ni Oníkòyí of Ìkòyí Èkìtì. Ìrìn àjò làwọn náà gbéra láti Èkìtì láti wá sí ìlú Ìbàdàn láti ara pé ìyá olóyè ni à ń sin. Àwọn wá jókòó sí ìlú Èkìtì. Wọn ò ní látara pé gbogbo ohun tí olóyè ti ṣe àbí ta ti sọ, torí ta bá wo gbogbo ta ti sọ láti bí ọdún mẹ́ta, ó ṣeé ṣe kó bẹ́ẹ̀ lómi nù, especially àwọn kábíyèsí wa. Àmọ́ àwọn kábíyèsí ò fi ara yẹn fi ṣe. Wọ́n rí i pé ọmọ kéékèèké ni wá, ara ń ta wá látara pé identity wa, which is a threat, òun ni wọ́n ti gbà kúrò lọ́wọ́ wa. Mo wá ń dúpẹ́ lọ́wọ́ ọba Moses Akínwándé Ògúnlànà, Oníkòyí of Ìkòyí Èkìtì,
látara pé a pè wọ́n jẹ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá. A lọ bẹ́ẹ̀, mo kí ọba ọ̀nà oníbodè. Àwọn ni wọ́n gbà wá sílé. Gbogbo ayẹyẹ tá ṣe pátá, ọba oníbodè ti Abdulrasheed Adétóyọ̀sí Aníkúlápó. Àwọn gangan ni wọ́n di ìlú Ìgbòho mú tí a mọ̀ sí ọ̀nà oníbodè. Gbogbo ìgbà la máa ń sọ pé lọ́jọ́ iwájú ìlú Ìgbòho ibi tó máa wà transform tí ó máa fún wa ní tourism. Bí ọ̀kan bá ní ẹ máa rí tourism nínú Nàìjíríà nílùú Ìgbòho ẹ lè rí. Nítorí pé àwọn abẹ́ amúnisìn tí wọ́n sọ ìlú tí wọ́n dé ibi tí ò báyìí tí dé ẹ̀mí ò ní kúrò níbẹ̀. Àmọ́rú àǹjọ̀nú tó wà nílùú yìí èèyàn báyìí tí fẹ́ sọ pé òun fẹ́ dé Europe ààrẹ ò ní balẹ̀. Àwọn náà tó bá nídìí torí pé gbogbo nǹkan tó jẹ́ àṣírí ilẹ̀ bàbá wa òun làwọn kó wá síbí ni wọ́n ń lò. So tá bá wá ń sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà kò yí ọ̀pọ̀lọpọ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ gan wọn ò ní understanding ẹ̀. Ìtàn rò ní pé à ń bínú sí ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́. But tá bá wo irú aṣọ tí mo wọ̀ yìí, àwọn military, àwọn bayé jẹ́, wọ́n bà òun jẹ́, wọ́n kó wa sínú bí wàhálà tá wà. Mo wá ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọba ọ̀nà oníbodè. Mo fẹ́ torí yín kábíyèsí, ó kù díẹ̀, a tún padà bọ̀ láti wá bá yín ṣe ayẹyẹ anniversary yín, ìyẹn àwa Koiki Media, nítorí pé iṣẹ́ tí ẹ̀ ń bá wa ṣe nílùú Ìgbòho tẹ́ fi gbà wá lálejò, a dúpẹ́ lọ́wọ́ yín sà. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá mi His Royal Majesty Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó, the Olú of Orílẹ̀ Kéńtà. Nígbà tí wọ́n dìtẹ́nu olóyè tí Fúlàní wá ń pe mítìn àwọn lọ́balọ́ba dé, ọba Orílẹ̀ Kéńtà wá ń bi Buratai pé ǹjẹ́ ó dá kí ẹ mú ọmọ wa mọ́lẹ̀ tẹ wá ń pè pàdé àwọn lọ́balọ́ba, ẹ̀yin ò ṣe tú olóyè sílẹ̀ bí ẹ ṣe ń tú àwọn terrorist tí gbogbo wa ń rí tẹ́ ń fún ní amnesty, tẹ́ ń fi Quran tẹ́ ń sọ pé wọ́n ti swear pẹ̀lú Quran pé àwọn ò ní pààyàn mọ́, àwọn ò ní ṣe jàǹbá mọ́. Over 5,000 Boko Haram terrorists ni wọ́n ti release. Kódà wọ́n ti fáwọn kan ní aṣọ Nigerian uniform, òun ni wọ́n ń wọ̀ káàkiri. Tó o bá dẹ̀ mọ̀ bóyá ká tú fún yín ní ẹ̀rí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá inú àgò lẹ́yìn kúkú wà. Púpọ̀ nù yín nǹkan mi ta bá sọ níbí ṣílẹ̀ máa ń sọ pé à ń parọ́. Àmọ́ ẹni parọ́ ló mọ̀, ẹni tó pa ó mọ̀. Mo kàn fẹ́ bọ́tírẹ́sì ọ̀rọ̀ tí mò ń sọ yìí nítorí pé evidence wà. Nígbà tí à ń gbọ́ pé àwọn tí wọ́n ṣe jàǹdùkú, àwọn apààyàn, àwọn pààyàn-pààyàn nílùú Kánò, wọ́n wá kọ́ṣọ sí wọn lọ́rùn. Wọ́n ní kó wọnú iṣẹ́ ọlọ́pàá tá a mọ̀ sí constabulary. Ìwọ ọmọ Yorùbá tó bá wá ń gbé ní Kánò, irú àwọn bẹ́ẹ̀ adé dúró, wàá nà ẹlẹ́gba nítorí pé aṣọ ṣòkòtò tó wọ̀ kò balẹ̀. Tó bá mu sìgá, ó ṣeéṣe kán nà ẹ́. Tó bá mu alcohol, àmọ́ owó alcohol tá à ń gbà ní Lagos State as revenue wọ́n ṣí ẹ̀ fún wọn ní Kánò. So gbogbo àwọn nǹkan tá à ń rí yìí, àwa ń béèrè pé ǹjẹ́ àjọṣepọ̀ wa àti tiwọn ǹjẹ́ ó bá ayé mu? Ọ̀pọ̀lọpọ̀ ní ó sì ń bá gbà mu. Tó bá ń gbá bà mu, ẹ bá ń kọ sínú comment section. Ẹ já mú fọ́nrán yẹn jáde láti fi buttress bóyá tòótọ́ ni mo ń sọ àbírọ́. Ẹ já àjọgbọ́n tó sọ́ndí. Popularly known as Endeavour in Kano State, are here to embrace the amnesty initiative introduced by the Nigerian Police Force in the state. About 3 months ago, the Kano State Police Command invited some identified individuals believed to be behind the escalation of thuggery and other heinous crimes in the state for dialogue. The meeting yielded a positive response as some of the thugs embraced the initiative. Among the 222 repentant thugs, 50 of them drawn from Dala, Fege, Ungogo, Kano Municipal, and Gwale local government area of the state
having completed a 2-month intake training as members of the Nigerian Police Special Constabulary, were decorated. They pledged to promote peace in the state and promised not to go back into thuggery. I am among the 50 people who were trained and absorbed into the Nigerian police force, and I am prepared to play my part to ensure that Kano is peaceful. We will go around the state and continue to preach peace to the people so as to keep the state safe. While welcoming repentant thugs into the society, the Commissioner of Police, CP Mohammed Gume, debunked reports making round that the police is recruiting thugs as its personnel. He says the Amnesty initiative is only aimed at sustaining peace in the state. As of today, the police command has received a total of 222 influential youth and are committed to crime prevention duties with the police to push out violent criminals, among them notorious thugs popularly known as Ndaba, who over the years engaged in supremacy conflict, and Ndaba as we call it. The governor of the state, Abba Yusuf, who gave a rousing welcome to the repentant thugs, urged them to be good ambassadors of the state. From the day they surrendered, they have been subjected to series of reformatory process. They have undergone lectures from psychologists and other experts in human behaviorism. And by the grace of Allah subhanahu wa ta'ala, we are going to give them all the necessary. Popularly, so òun lẹ gbọ́ yẹn, etí ẹ̀ ò di, kò ń ṣe pé ó dijú, kò ń ṣe pé ò ní làákàyè. Wọ́n ní àwọn repentant thug wọ́n káṣọ ọlọ́pàá sí wọn lọ́rùn, ìyẹn nílùú Kánò. Àwa ń bi ẹ̀yin ọmọ Yorùbá àbí àwọn ẹ̀yà tó kù tó ń sọ kábàkábà, kí ni bàbá tiwa olóyè ṣe? Ìyẹn làwọn bá ṣe sọ pé olóyè ó ní gbogbo right láti padà wá sìn yẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń sọ oríṣiríṣi lẹ́yìn ìgbà tó lóyè ṣèbí tẹ́lẹ̀ ẹ̀yin tẹ́ ń sọ tẹ́lẹ̀ ní pé olóyè ò ní wálé, ẹ tútù mú mi sọ nísìn, à ń bọ̀ lórí yẹn. Mo wá kí bàbá mi lẹ́ẹ̀kan sí bàbá wa the Olú of Orílẹ̀ Kemta, His Royal Majesty Ọba Adétòkunbọ̀ Ẹ̀jú Ọ̀ṣun. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá mi Ọba Francis Alao Akínbọ́lá, the Olúgbọ́n of Orílẹ̀ Igbọ́n nílùú Ọ̀yọ́ State. Mo ní bí bàbá yẹn bá ti ń dé intro, tó bá ti ń tan fóònù wọn, mo máa ń wà lára àwọn tó máa kọ́kọ́ pé Koiki, mo ní sọ fún ẹ pé mo ti wà nílùú London, èmi àti bàbá yẹn àti ìrira rí, àmọ́ ìfẹ́ tọ́ ní sí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, òun ló ń lọ lọ́nkàn yẹn. Mo lọ bẹ́ẹ̀, mo kí bàbá wa Ọba His Royal Highness Ọlátúndé Ògíní. Èmi ò fẹ́ sọ pé kábíyèsí ní lọ́wọ́ tó jẹ́ pé bí èèyàn bá gbọ́ bí kábíyèsí ṣe ń sọ̀rọ̀, á dàbí ìgbà tó yẹ pé bóyá lára ìwà kábíyèsí lèmi náà ń lò. Torí kábíyèsí yẹn ní ní wèrè. Ẹ mọ̀ pé mi náà ní ní wèrè. Torí tẹ bá ní ẹni wèrè ni àwa sọ fún yín pé àwa generation ti sìn, àwa gan ní wèrè ojú ti yín lọ. Ìyẹn ẹ̀yin tẹ̀ ń dá wa dúró. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa His Royal Majesty Ọlátúndé Ògíní. Àwọn ní the Ológbòdò of Ògbòdò nílùú Ìjẹ̀ṣà. Gbogbo àwọn ọba tí àwa rántí orúkọ àkí gbogbo yín, àtàwọn tó fi ohùn ránṣẹ́, àtẹni tó fi ọ̀pá ránṣẹ́, gbogbo yín pátápátá la kí. Àwa tó kù, mo fi tẹlẹ́dùmarè, mo fi kí yín. Gbogbo ẹni tí kò bá gbórúkọ wọn nígbà tá a ti ń ṣe kíkì, ẹ má fi ṣèbínú, kò sẹ́nì kankan tí a yọ kúrò nílẹ̀. Now, ẹ jẹ́ ká wá sínú agbami ètò. Ẹ bá wa pín ètò, torí pé tó bá jẹ́ pé àwọn services àwọn chọ́ọ̀chì yín lẹ̀ ń lọ, èmi náà máa ń gbọ́, mo ní dárúkọ chọ́ọ̀chì yẹn. Tó bá ṣàdúrà débì kan, á ní share the link. Wá wá gbé ojú link yẹn, wá gbé wá sórí screen. Gbogbo yín náà lẹ máa wá ń share link yẹn, torí pé ẹ ní káwọn kan wá gba ìgbàlà. Kí ló wá dé tó di pé nígbà táwa bá ń ṣe program, ó máa ń ní yín lára, ara máa ń kan yín láti share link yẹn. Ṣèbádùrà làwa náà ṣe níbi àkókò ṣépè. Gbogbo ọ̀nà pé kílẹ̀ ayé ọmọ Yorùbá, èmi ò mọ tọmọ Yíbò, kò sí tó kàn mí pẹ́ l'Haúsá, ọ̀rọ̀ Yorùbá ló kọ́kọ́ jẹ mí lógún. Èyí tó kù, àwa máa jọ yanjú ẹ̀ díẹ̀díẹ̀.
èyí tó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ níbẹ̀ òun ni pé ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa ìran tiwa. Ẹlòmíì ò kúkú mọ ìran ẹ̀ nígbà tó yẹ pé wọ́n ti convince brain wa. In táwọn òyìnbó mọ̀ ń pẹ̀ dáadáa nìyẹn. Àwa bá wọn gbé ni 24 years ni mo ti wà nílùú yìí. So ìwọ tó mọ̀ òyìnbó tí mo dẹ̀ ń sọ fún ẹ pé òyìnbó amúnisìn ni wọ́n, ara wọn ni wọ́n ń lé. Oní kí n ṣọ́tọ̀, oní kí n máa san tó wù mí. Kódà òun ní ṣé mo máa jókòó sí ìlú òyìnbó láti bírèkì Nàìjíríà. Ìwọ náà béèrè pé láti ibo ni wọ́n ti pín Nàìjíríà àti bíbá yìí nì. Gbàdẹ́ pé o ò ní làákàyè. Tó bá ní làákàyè ni wàá mọ̀ pé òyìnbó tó pín Nàìjíríà láti bíbá yìí, láti inú bíbá yìí náà láti máa fọ́ sí wẹ́wẹ́ débi pé ẹ̀yin á gbọ́n nǹkan tá à ń sọ. Mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá mi Professor Adébánjí Akíntóyè. Mo fẹ́ start Twitter space torí àwọn ọmọ kan wà níbẹ̀ tí a fi jẹ́ káwọn náà máa gbọ́ wa. Kò ń ṣe gbogbo èèyàn ló ní Facebook, kò ń ṣe gbogbo èèyàn ló wà lórí YouTube, kò ń ṣe gbogbo èèyàn. Èmi ò rẹ̀ sí lórí TikTok. 419 platform ni àwọn ọ̀fẹ́ òtítọ́ àti kúrò lórí TikTok. tó bá ń rí mi ní TikTok á jẹ́ pé double body mi lórí yẹn kò ń ṣèmi gangan lórí. Bá ṣe ń tẹ̀síwájú mo ní mo kí bàbá alànà Professor Adébánjí Akíntóyè, bàbá tó rí ọ̀la, bàbá tó rí pé bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí ó mà ṣeé ṣe kí ìran Yorùbá parẹ́. Àwọn kan ní kò lè parẹ́, mo ní ẹ ṣúọ̀ pé ìran Yorùbá ò lè parẹ́, wọ́n ní kò lè parẹ́. Mo ní tó bá wá parẹ́ ṣé kí la máa wá ṣe sí? Ẹ̀yin ò ṣe jẹ́ kí gbogbo wa jọ dù ú kájọ sá. Àmọ́ in táwọn ọmọ Yorùbá ń fẹ́ ni pé ká máa ṣe politics ẹ̀bàkàmàlà, politics jẹ́ tèmi níbẹ̀, tí bá ṣáà ti rí tèmi ṣe kò sí tó kàn mí pẹ̀lú àwọn ẹ̀yà tó kù. Àwa wá ní irú ìyẹn ọ̀dà, politics gbẹ̀gìrì àtẹ̀bà, irú ẹ̀kọ́ là ń sọ pé a fẹ́ governance tó máa ṣiṣẹ́ títí dé the least person that you can think of in the society. Nílùú yìí tí àwọn ọmọ bá wọ school, èèyàn kan ló ní responsibility láti pe òbí pé ǹjẹ́ àwọn ọmọ ẹ tí kò wá sí school ǹjẹ́ ó nídìí? Torí gbogbo nǹkan ló lè nídìí, ó lè jẹ́ bí ẹ ní oúnjẹ nínú ilé, torí ọmọ tó bá jẹun kúrò nínú ilé àwa máa ń force àwọn ọmọ yẹn kọ́ tẹ̀ rí kankan jẹ díẹ̀. Kò ń ṣe pé wọ́n ní fún wọn lóúnjẹ ní school, but kọ́ tó kúrò nílé wọ́n máa jẹun. Nígbà tó bá délé nísìnyí tí wọ́n ń sọ pé dádì ebi ń pa mí, tí mo wá ń fọwọ́ yúnra, tí mò ń yúnra torí pé ìdí tí gbogbo yín ṣe ń yúnra kò ju pé àwọn tó jẹ́ kó ṣètò oúnjẹ sílẹ̀ Yorùbá, àwọn gọ́fìnà tó ní owó lọ́wọ́ tó jẹ́ kó ṣe ìdáàbòbò sí gbogbo ilẹ̀ Yorùbá kí oúnjẹ lè surplus, wọ́n rí ṣe. Kàkà bẹ́ẹ̀ wọ́n náà ń ṣe negotiation pẹ̀lú North láti bá wa gbóúnjẹ wá sísàlẹ̀. Bíyàn bá wo odindi ìlú Ọ̀yọ́ state ní gbogbo ibi tó ń pè ní Ìgbàràpá méjèèje, ní gbogbo Ìṣẹ́yìn, Òkè Ògùn, ìyẹn á rí pé bíyàn bá gbin iṣu sí gbogbo àwọn ilẹ̀ yẹn, ilẹ̀ ọlọ́ràá ni. In tó wá ń ṣẹlẹ̀ ni pé ilẹ̀ ọlọ́ràá yẹn ó ti wá wà lọ́wọ́ àwọn dáràndáràn tá à ń pè ní Fúlàní terrorist. Another agenda nìyẹn. Ìbéèrè tí mo fẹ́ béèrè kó tó di pé a máa ṣí ojú òpó òun ni pé bí gbogbo wa ṣe ń gbọ́ tó ń lọ nílé, a náà fẹ́ pín látara Nàìjíríà. Ǹjẹ́ wọ́n tẹ̀ mọ ìdí tá a ṣe fẹ́ pín? Torí tá a bá sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, ǹjẹ́ tó bá bí ẹ léèdì pé the reason tá a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà, ǹjẹ́ o lè sọ? Ǹjẹ́ o lè sọ nǹkan mẹ́ta, méjì, márùn-ún tí a ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà? Àbí o kàn máa sọ pé torí Fúlàní tó ń pa wá nìkan la ṣe fẹ́ kúrò nínú Nàìjíríà? Ẹ̀yin tẹ́ ń wò wá lórí fọ́nrán nínú broadcast studio, ẹ̀yin tẹ́ ń wò wá lórí Instagram, ẹ̀yin ò ní lè rí àfi tẹ́ bá ní screen méjì láti máa monitor YouTube àti Facebook, ìyẹn lẹ máa lè rí. Ẹ rí pé mo fi ọ̀pọ̀lọpọ̀ benefit èmi náà wò lórí 60-inch screen mi lẹ́gbẹ̀ẹ́ bíbá, ẹ̀yin ò lè rí 60-inch ni ó dẹ̀ connect mọ́ internet. Arabi tí technology ṣiṣẹ́ lọ nìyẹn, adúpẹ́ fọ́lọ́run. Àmọ́ ó lé tá à ń san náà kò ń ṣọ̀fẹ́. Ẹ rí pé ẹ̀yin tẹ́ ń wo orí screen yín ẹ lè screenshot ẹ̀. Benefit of Yoruba nation. Ẹ jẹ́ ká lọ sí number 1. Number 1 sọ pé our Yoruba identity. Ẹ bá ti ń pè àwọn nǹkan tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí,
ni àwọn benefit yẹn. Ebi ń pa yín ẹ máa kú ẹjọ́ torí Ọlọ́run ìyẹn ọkàn mi níbi tí ilẹ̀ ṣú dé torí pé a ti ń pariwo látọdún mẹ́ta pé ebi máa pa wá, èyí lẹ ní ẹ fẹ́ lọ dìbò, àwa ò ní kẹ́ má dìbò, ẹ ti lọ dìbò, problem ti yín nìyẹn. Torí nígbà tí mo ní no election, kódà àwọn kan ń bi mí pé ṣé mo lè sọ pé mo jókòó sí ìlú òyìnbó kí n máa sọ pé no election, ta ni bàbá tó bí èmi? Mo ní no problem, gbogbo yín dẹ̀ ti lọ dìbò, so ẹ jọ̀ọ́ torí Elédùmarè ẹ má wàá dààmú wa ní bíbá pé ebi ń pa yín. Ẹni tó bá rí owó ilé san ẹ bínú tán ẹ lọ bá àwọn representative yìí pé ilé tẹ̀ ń gbé wọ́n ti fẹ́ lé yín kúrò àbí ìyà tó ń jẹ yín, any representative ẹ bá dẹ̀ ráwọn tó lè support yín ní online, fair enough. Èmi ò ṣe give away lórí, èmi gan need owó débi pé màá tún máa ṣe give away, mo ò ní owó yẹn, kò sí surplus. Tí bá tẹ̀ ní surplus mo ní tí mo fẹ́ fi ṣe, torí pé ìrìn àjò Yorùbá nation tí mo gbé dání surplus tí bá ní mo fẹ́ fi sínú ẹ̀ ni, àmọ́ kò sí surplus. So èèyàn kan bá wá lẹ́yìn bàbá Koiki ẹbí àtúrò ẹ̀rí mi lórí, èmi ò ń ṣe Òkun foundation, mo ń ṣe bàbá Oríyọmí Hamzat, mo dúpẹ́ fún wọn táwọn náà wá. Àwọn yẹn bí ẹ lè lọ bá wọn, ìyàwó lè rí kan ṣe, àbí bàbá wa Àgbàlá Gabriel àti àwọn ilé ìbáyín raise owó, àwọn diaspora kúkú ń sanwó rí yẹn. Èmi ti bá béèrè owó nísìn fún wa ní interfẹ́, àwọn tó dẹ̀ fún wa wọ́n ní Koiki fún ẹ lówó yìí o tún máa pọn síta fi tọ́jú àwọn mọ̀lẹ́bí tó sọ pé o kó sínú ilé tó fi ń bá wa ṣiṣẹ́ yìí, torí iṣẹ́ kan lèmi náà ṣe yìí. Tí bá lọ ṣiṣẹ́ níta at least £10 an hour ló yẹ kí n máa gbà, àmọ́ a ti gbà pé Ọlọ́run Elédùmarè ti arrest irú àwa báyìí, torí ta bá sùn inú ẹ̀jẹ̀ ló wà, ta bá dìde inú ẹ̀jẹ̀ ló wà. So mo bẹ̀ wá ẹ̀yin tẹ́ máa ń kàn sí wa pé nǹkan kan ṣe yín ibi kan ṣe orí platform yìí, ẹ lọ sọ́dọ̀ Òkun foundation, òun ní Dangote tó ń kówó fún tó ń bá wọn ṣe oríṣiríṣi ọ̀rọ̀, àgbà máa ń rí Dangote sugar, Dangote ò dé fẹ́ mi ní gbogbo product yẹn. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ wo benefit yẹn, a máa ṣojú òpó nígbà tí a bá ń tẹ̀síwájú. Àkọ́kọ́ nínú benefit yẹn máa kà briefly, the benefit of Yoruba nation, our Yoruba identity, getting back the Yoruba identity. When somebody asks you today, tó bá bi yín pé kí ló dé ta ṣe kúrò ní Nàìjíríà, yìí tẹ́ kọ́kọ́ sọ ni pé a fẹ́ reclaim identity wa. Kẹ́rí Fúlàní pa wá yẹn, àmọ́ nìyẹn we can deal with that. UK ò ní allow kí terrorists wà níbí báyìí, wọ́n máa neutralize wọn ni, wọ́n máa take wọn out. Ní 2006 ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn tí wọ́n dẹ̀ mú wọ́n yanjú wọn ni. Èèyàn kì í sọ pé òun mú terrorist ẹ̀ṣẹ̀ wàá mú lọ sí police station, ẹ máa neutralize lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ìyẹn sọ pé èèyàn ṣe Elédùmarè, torí pé terrorist yẹn máa padà pa yín tó bá mú dé police station, àwọn kan tún máa gbà sílẹ̀, ẹ bèrè lọ́wọ́ Sultan of Sokoto. Tó bá ń bi wá pé kí ni benefit àti fẹ́ gba Yorùbá nation, ẹ sọ fún wọn pé torí èdè. Màá gbìyànjú láti sọ Yorùbá tó pọ̀ nínú broadcast torí àwọn ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Àwọn ẹ̀yà tó kù tó bá ti gbọ́ Yorùbá, ara ń ta ṣe ń sọ pé èdè nìyẹn. Torí àwọn kan máa wá sórí program speak in English, o ò lè force wa ká speak in English. Tí bá dẹ̀ máa speak in English, èmi mọ̀ gbà tí máa broadcast mo ṣe ní òru èní, ẹ̀yin tẹ́ tí ìwò kúkú ń pẹ́tò. Tó bá jẹ́ pé fracas ni mò ń ṣe níbí, gbogbo bíbá ẹ máa dàrú nísìn. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọkọ àtòkò ni mò ń sọ, gbogbo bíbá ẹ máa dàrú. Èmi ò dẹ̀ ń sọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ self determination ti máa ṣí ní ọkàn kúrò, ẹ̀mí ẹ̀ máa kúrò lára Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà wàá máa program pé ṣé ìlú ìgbádùn. Iṣẹ́ tèmi ṣe lọ́wọ́ nìyẹn. Mo kí gbogbo ẹ̀ tẹ́ wà lórí ìjókòó bí n tí kí gbogbo èèyàn, mo kí ìyá tó bí mi lọ́mọ, ọba Elédùmarè kó dúpẹ́ àwọn pẹ̀lú yín. Olóyè Ìgbòho mo kí ẹ. Èdè wa la ṣe ń sọ pé a fẹ́ gba Yorùbá nation, ara benefit nìyẹn. Lọ béèrè lọ́wọ́ gbogbo ìlú tí wọ́n kì í sọ Gẹ̀ẹ́sì, láti Germany, France, títí dé Belgium, títí dé Turkey, Greece, lọ sí àwọn Scandinavian countries, títí dé Italy, títí dé Spain. Wàá rí pé wọ́n kì í sọ English níbẹ̀. Kódà àwọn Germany ò tẹ̀ fẹ́ pé kó débẹ̀ kó máa sọ English sí wọn. Kí ló wá dé tàwa ń sọ fáwọn ọmọ Yorùbá pé English ò kì í ṣe èdè wa, bọ̀ kí ló dé tí ẹ ṣe fẹ́ gbọ́? Ìdí tí ẹ ṣe fẹ́ gbọ́ ni pé ẹ prefer Queen English tí wọ́n fi kó wa lẹ́rú, Queen English tí wọ́n fi jẹ jàǹbá fún wa, Queen English tí wọ́n fi jalè ní gbogbo ibi tó ń pè ní
resources wa lẹ́ni nísìnyí gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílé àwọn ọgbọ́n ò fẹ́ sọ Yorùbá mọ́ wọ́n rí Yorùbá gẹ́gẹ́ bí language tí kò jẹ́ kó sọ nígbà kan wọ́n fi tó wa létí bó kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ wà lórí ìjókòó gbogbo feedback yìí lẹ́nujọ́ mẹ́ta yìí lórí olóyè gbogbo ẹ̀ náà láti gbọ́ tẹ́lẹ̀ èyí tá à ń gbọ́ ni pé kó má lọ lé Koiki àti ìyẹn ti kúrò ní chapter èyí tá à ń gbọ́ nísìnyí ni pé olóyè má ṣe interview gbogbo ẹ̀ náà ni mo ti gbọ́ gbogbo ẹ̀ náà ni ó ń dórí desk mi àmọ́ èyí tá à ń jókòó lé lórí ní ìrọ̀lẹ́ yìí ní aago 4 ó kù ìṣẹ́jú 15 minutes láti jẹ́ kí aago 4 lù ìyẹn nílùú London níbi tí mo ti ń ṣe transmission yìí èmi máa ń fẹ́ fi date and time nítorí pé lọ́jọ́ iwájú after tá a bá dàgbà tá a dògbó tó èmi máa dàgbà mo máa dògbó ẹ̀yin náà ṣàmì sí béèyàn kan bá ní àwa máa kú nísìn ẹ̀yin lẹ máa lọ kàkà káwa kú ẹ̀yin lẹ máa lọ nítorí pé àyàfi tó bá jẹ́ pé nǹkan míì nírú àwa gbé dání a dẹ̀ dúpẹ́ torí pé àwọn onílẹ̀ ni wọ́n rí pé irú àwa máa dìde làwa náà ṣe kúrò ní Nàìjíríà èmi náà lè wà ní Nàìjíríà kí máa tẹ̀lé àwọn tó jẹ́ oríṣiríṣi politician kẹ̀dẹ̀ máa bá mi sọ̀rọ̀ kí n má gbọ́ àmọ́ gbogbo wa kọ́ ló máa rí bẹ́ẹ̀. Tá bá ń sọ̀rọ̀ language wa language is the key èdè tó bá ti kúrò nínú ìlú kan ìlú yẹn kò lè dàbí mọ́ and that is the reason tá a ṣe ń sọ pé Yorùbá nation is all about our language èdè yẹn gangan tó bá lọ sí any parastatals ní secretariat ní gbogbo government offices especially ní state ẹ rí i pé yàtọ̀ sí pé wọ́n fi Yorùbá fi tajà ìyá mo ní gúgúrú bẹ́ẹ̀ yẹn mo lẹ́pà gàrí gbogbo nǹkan náà máa ń tà kódà kò sí nǹkan ń ta góòlù gbogbo ẹ̀ náà ń tà àmọ́ the mode of communication ní secretariat ní aláwùsá tó bá jẹ́ rọ́ ni mo pa ẹ bá ń fi sínú comment section ẹ rí i pé English ló fi communicate kò ṣe pé wọ́n kì í sọ Yorùbá but English ni so lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó our Yoruba language reviving orí láti move our Yoruba language reviving the Yoruba language will help us to restore our culture and heritage gbìyànjú kúrò bẹ́ẹ̀ because of student our show will help us to also language gangan code ni is a secret code of communication in our everyday life tẹ́mi àtàwọn ọmọ mi bá jáde tí mo bá bá wọn sọ̀rọ̀ ojú lásán ti bá fún wọn ó ní message mo send signal sí wọn ambọ̀sibọ́sí ti bá tún wá sọ èdè sí wọn torí pé mo ò fẹ́ jẹ́ káwọn ẹ̀yà tó kù tájọ wà nínú bọ́ọ̀sì mọ tí mò ń bá àwọn ọmọ yẹn sọ màá wá ní jókòó síbẹ̀ yẹn tó bá jókòó wá rí ní ti máa ṣe fún ẹ àwọn ọmọ ẹ̀rẹ̀ mọ́ta máa ṣe fún wọn ṣíṣe òṣìṣẹ́ pé ká wá ná wọn àwọn ò kí ń ná àwọn ọmọ nílùú yìí ẹ̀yin lẹ́ ń ná àwọn ọmọ bíi wèrè ní Nàìjíríà tá bá ní wàá mọ tí máa ṣe fún ẹ oríṣiríṣi nǹkan ló lè ṣe fọ́mọ kékeré o lè gba iPad lọ́wọ́ ẹ̀ tó bá délé àwọn tèmi ti dé nísìn wọ́n ti wà lókè after tó bá ṣeré díẹ̀ ó ti dago 5 wọ́n gbọ́dọ̀ ṣe mathematics wọn lórí iPad wọ́n gbọ́dọ̀ ṣé báwọn ọmọ tẹ̀ náà ṣe ń ṣe nìyẹn bá ń kọ sí ní comment section ṣé táwọn ọmọ tẹ̀ náà bá délé ṣé wọ́n ní tablet tó fi ń communicate gbogbo iṣẹ́ tó ṣe ní school ó link padà so language is very very important mo kí àwọn yonkan ẹ rí i pé à ń stream ní another section wa lórí Koiki Media mo kí àwọn yonkan wọ́n wà ní ìlú Ògùn state ní Ṣàgámù níbi tí wọ́n ti ń fi ẹ̀mí Ọlọ́run tó fi ń bá wa sọ̀rọ̀ ní òkè lọ́hùn fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ń wo screen torí screen tó pọ̀ làwa náà ò ní bíbà torí mobile studio ni mò ń lò àìtí láǹfààní àti gba studio torí ẹ bá ní ká lọ gba studio àti tẹ bá ti ready pé a máa jọ máa san 1,000 plus owó studio yẹn every month and that's just a minimum so for now ibi tá a bá lò náà lè máa bá wa máa manage so it's called a mobile studio mo dẹ̀ lè transform ẹ̀ sí nǹkan tó bá wọn ẹ̀rí pé lẹ́yìn nísìnyí adúró ni torí lẹ́ǹkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ó máa wá sáyé bẹ́ẹ̀ yẹn. The next thing ni passport táwa tá ẹ̀tẹ̀ ní British passport ẹ pé Nigerian passport la fi travel wàá rí pé tó bá fi Nigerian passport yẹn dáwọn ìlú kan ká ti gbìyànjú láti lọ orí pa ti travel tó pọ̀ náà but láwọn ìlú kan ká ti dé mo gba European country kan kọjá on my way back ní year tí after ta bẹ̀rẹ̀ Yorùbá nation nígbà tó bá na passport Nàìjíríà sí wọn báyìí tó bá ti rí báyìí àwa tún máa tún ẹ wò number 1
passport yẹn ò identify me as ọmọ Yorùbá, ìyẹn Nigerian passport, ó identify me as Nigeria. Àwọn amúnisìn olórí burúkú ìlú òfò, kò ń ṣe territory wa là ń sọ pé ìlú òfò, orúkọ ìtọ́ fún wa yẹn ni là ń sọ. Torí ẹlòmíràn ni mo rí pásítọ̀ kan tó ní wàá jókòó sí ìlú òyìnbó wàá máa ní Nàìjíríà zoo wèrè. Àwọn pásítọ̀ yẹn gbogbo yín la ṣe máa lè kópa ó kù díẹ̀, ẹ máa convince àwọn èèyàn kò ń ṣe ilẹ̀ wa, ìyẹn ilẹ̀ ọlọ́ràá ni bọ̀kílẹ̀ fi rí ṣe. Àmì orúkọ òfò tó fún wa yẹn táwọn òyìnbó lòṣì amúnisìn, àwọn òyìnbó lórí burúkú tèmi bá gbé kò ń ṣàwọn ọmọ wọn, àwọn bàbá ńlá wọn, torí àwọn òyìnbó wà very honest, àwọn ọmọ wọn, àwọn tó racist wà láàrin wọn, bàbá ọmọ bá ṣe ń dì pẹ̀lú ra wa, but àwọn bàbá ńlá wọn tó ṣe jàǹbá fún wa àwọn là ń bá sọ̀rọ̀. But òmùgọ̀ tiẹ̀ tó kúrò ní Nàìjíríà ó gbé pẹ̀lú òyìnbó rí, òyìnbó Katrina Line, ìyẹn kùkùté tí mo fẹ́ sọ lóyìnbó, kùkùté ẹ ṣàrántí ẹ̀, ṣèbó ti ní kẹgbà PVC ẹ lọ dìbò, nígbà tẹ dìbò tán nísì kí ló mú jáde? Ebi ń pa yín náà lẹ ń pariwo, Ọlọ́run jẹ́ kébi pa wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀yìn wọlé, ẹ bá wa pín ètò kẹ̀dẹ̀ láìkẹ̀, ẹ bá dẹ̀ bí àṣà àwọn tó ẹ bá rí nǹkan kan èyí dára náà máa ní ẹ bá rí nǹkan kan èyí náà fún wa ní nǹkan, ẹ ajá fún àwọn tó ń ṣe practice ní nǹkan, ẹ fún àwọn náà ní nǹkan. Èyí dára, èyí dáadáa, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀. Mo kíyà Yorùbá wòye náà. Nàìjíríà ló wà ní òkè ní bíbá ní Niger wà lẹ́gbẹ̀ẹ́. 1914 amalgamation òun ni wọ́n create Nàìjíríà. Tó bá jẹ́ pé wọ́n create Nàìjíríà ni passport a máa lò, passport Yorùbá ni. Mo wá ń sọ ní ìdájí nígbà tí mò ń ṣètò lọ tó ètò kejì tí máa ṣe léde ní tó bá mọ̀ kọ́lọ̀ fún alálàáfíà ara ètò kejì tí à ń ṣe lọ léde ní. Tó bá wá gbé God bless America, àwọn ọmọ America àwọn tó dá American passport bíi Prophet ológun olúwa wá tẹ̀síwá lójú wọn ní bàbá Koiki èyí tí ń lọ nìyẹn, torí pé tó bá ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn wọ́n mọ̀ pé tó gbé dání. Ìwọ tó wá wà l'Amẹ́ríkà ìwọ náà máa gbọ́ mi o, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ká lọ gbẹ́nu sọ̀hún, torí ẹ̀yin kan wà níbẹ̀ nísìnyí tí yín ni pé ẹgbẹ́nu sọ̀hún Yorùbá nation lẹ́ fẹ́, ẹ̀yin wo lẹ́ ń ṣe àwọn kan tẹ̀ máa ní àwọn olóńṣe Yorùbá nation náà òmùgọ̀. Bàbá wo lọ́wọ́ pé 40 tó fi ń bá òyìnbó jà fún òmìnira independent Nàìjíríà. Ṣé èmi náà ti dàgbà tó dìgbà tí bá pé 50 bí wọ ẹ̀yin bàbá tẹ pé 50 tẹ́ ṣe sọ pé fẹ́ Nàìjíríà ẹ má dàbú yín. Ẹ̀yin bàbá tẹ pé 60 tẹ́ ṣe sọ fún wa pé ká kíp wọn Nàìjíríà, láti ìgbà tẹ́yìn ti pé 60 yẹn kí ni wọ́n Nàìjíríà ṣe fún yín? Ká máa ṣojú òpó ó kù díẹ̀. Ẹ̀yin ìyá tẹ́ ń sọ pé àwọn ọmọ olóńjẹ Yorùbá nation yẹn tẹ́ bá ṣe ń ṣe náà nìyẹn, gbogbo jágbàjàgbà tẹ́ ń ṣe ojú yín ti já báyìí nísìn. Ẹ̀yin ìṣẹ́lẹ̀ tẹ́ wà nílé, èmi ò tẹ ìṣẹ́lẹ̀ tẹ́ wà nílé, àfikẹ́ yá rí oògùn náà sókè, àfikẹ́ yá rí ìtọ́jú, torí pé ṣẹlẹ̀ àwọn fẹ́ẹ́ farawé labroad àwọn èèyàn wà òkè o, ìjọba ń tọ́jú wọn. But tí mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé ní 1776 ní Amẹ́ríkà dìde pé àjọṣepọ̀ àwọn àti Britain kò ní sí mọ́, àwọn dẹ̀ máa jà ní tó bá máa bà ní kó gbà, ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè. Tó bá jẹ́ mi ni mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹni Koiki má máa sọ̀rọ̀ ogun sẹ́ fọ̀rọ̀ ogun sílẹ̀ ẹni á máa pa mí. Àwọn sójà tẹ́ ń rí nísìnyí gbogbo wọn ni wọ́n rántí orúkọ àwọn ọmọ wọn nísìnyí tó ń gbádùn ayé. Ẹ̀yin wá jókòó sí Amẹ́ríkà White House lélẹ̀, ẹ wá gbé American passport dání fáwọn tó ti ní, ẹ̀yin tẹ́ ṣe ń gbìyànjú kọ́ba Elédùmarè jẹ́ kẹ́ lè rí passport ọ̀hún gbà, torí kò easy. Ẹni bá máa gba passport America ti ṣe UK wàá ṣe wàhálà díẹ̀, kódà bó jẹ́ genuine marriage ló ṣe wàá ṣe wàhálà díẹ̀. Àwa nísìnyí tó jẹ́ pé 15 years kọ́ba Elédùmarè ó jẹ́ gbogbo ẹ̀yin tó kù, especially ẹ̀yin tẹ́ ṣe ń wọlé dé tẹ́ farabalẹ̀. Tó bá rò pé ó máa kọ̀ wọlé dé gbogbo ẹ̀ máa transform in 2 years. Èmi ò ní kò lè transform. Má jẹ́ kí babaláwo kan parọ́ fún wa ní Nàìjíríà, má jẹ́ kí pásítọ̀ kan parọ́, wàá gba ṣéǹkì owó lọ́wọ́ ẹ. Àwọn mọ̀ nípa yẹn, wọ́n mọ̀ pé gbogbo ala desperate afẹ́gbàwé ìlú nítorí fi ń gbowó lọ́wọ́ wa nìyẹn. Lóòótọ́ àwọn tó jẹ́ ní ìwà ń bẹ̀ gbogbo nǹkan ó wà lọ́wọ́ Elédùmarè. Èyí tí wọ́n bá mọ̀ ni ọmọ babaláwo lèmi, èmi ò mọ tí wọ́n ń ṣe. Bọ̀ lọ́dọ̀ mi níbí mo ní Bible, mo dẹ̀ ní Quran. So tàbí wọ́n sọ pé a fẹ́ òmìnira, a fẹ́ dá dúró
passport wa yẹn ó wà important tó bá wá gbé American passport dání ọkàn á balẹ̀ torí pé bó ṣe ń travel yẹn kódà bí terrorist bá kidnap ẹ wàláì tàláì súnmọ́bílà ìlàzíláhùwà Amẹ́ríkà máa débẹ̀ béèrè lọ́wọ́ Amẹ́ríkà citizen tọ́jú gbé ní Nàìjíríà béèrè pé kí làwọn special force wọn wá ṣe àwọn ò ní sọ gbogbo ẹ̀pọ́n ẹ̀ wọ́n neutralize àwọn terrorist yẹn wọ́n dẹ̀ gbé ọmọ wọn wọ́n dẹ̀ gbé padà sáwọn nínú Nàìjíríà ni ó wà lórí Google má ní kí n bẹ́ẹ̀ lọ wá ìwọ ní kó lọ wá fún rẹ ìyẹn lọ bẹ́ẹ̀ currency bàbá ń sọ Nàìjíríà ẹlòmíà ní Ọlọ́run jẹ́ kí Nàìjíríà dá wèrè Ọlọ́run ṣìwò ló ń pè ẹyẹ máa parọ́ mọ́ Ọlọ́run ṣòmùgọ̀ lọ béèrè lọ́wọ́ Prophet Nasiru Lai wọ́n ní ẹ̀jẹ̀ ti wà lára flag Nàìjíríà lójú ayé níbi tí Elédùmarè ti fi wọn àwọn ẹ̀jẹ̀ wá ń ṣàn gbogbo ẹ̀mí tí ẹ pa tí kò jẹ́ kó tì kú ẹ̀mí tẹ́ ẹ yọ látara pé kò jẹ́ kó lọ ẹ wá rò pé Ọlọ́run gọ̀ currency kò ń ṣe táyé currency olórin o currency owó ni mò ń sọ ìlú òfò èlò lówó léde mọ̀sí èlò ni exchange rate láàárọ̀ yìí èlò lè exchange rate tó bá wá mú £1 dání náà pé mo ní £1 kan ti máa ń tọ́jú sí backup ní ìjọ tó bá di èmi náà lè rówó lò Ọlọ́run ajá máa rówó lò mo kí gbogbo ẹ̀yin ìyá mi dáadáa àtẹ lo ìlẹ̀kẹ̀ wa lẹ́nu ẹ̀ẹ́dẹ̀ rán mi létí láìka lo ìlẹ̀kẹ̀ mo kí gbogbo wa lẹ́ẹ̀kan èlò lówó láàárọ̀ yìí ẹ bá ń fi sínú comment section mú bọ̀ èlò ni owó gbogbo ẹ̀mí mo ní military bag mi lélẹ̀ má lọ wọlé ilé Nàìjíríà ìlú òfò mi o sójà máa ń ná tiẹ̀ bàjẹ́ Britain ò dẹ̀ ní sọ fún ẹ pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ Britain gbọ̀n àwọn gbọ̀n àwọn ní káwa máa wọ military camouflage ní bíbà wọ́n ní kí wọ́n máa wọ military camouflage Nàìjíríà má lọ gbìyànjú láti wọ bí mi ṣe máa ń gbé nǹkan mi káàkiri nìyẹn méjì ni mo ní mo dẹ̀ máa ń change ẹ̀ léraléra £1 èlò ni £1 sí náírà láàárọ̀ ẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa máa kí n dáadáa 1006 àṣó ti wálẹ̀ ni èmi ò fẹ́ kó wálẹ̀ èmi fẹ́ problem ni fẹ́ sí Nàìjíríà torí problem yẹn ló máa instigate kí gbogbo wa tètè bẹ̀rẹ̀ pé a fẹ́ nǹkan tá a fẹ́ ẹ lọ jókòó sókè ìkọ̀sí tó ń ṣe ní bíbá ẹ lọ sókè tó ń ṣe ní bíbá ẹ lọ tún padà sókè ẹ̀gbọ́n ló ń mẹ́kì kan ẹ lọ jókòó sókè let him finish his still cooking it 1006 lówó àbí ó dà àwọn kan ní 1849 mo rí pé ẹ tó sẹ́ndì kìíní sẹ́wọ̀n fún 1009 tàbá ní a fẹ́ Yorùbá country a máa ní 1009 1009 lèmi ní 1006 yẹn Mr. Official ìyẹn tó wálẹ̀ díẹ̀ ẹ jẹ́ lọ ṣe ibi tó máa ti jẹ́ 1009 ó kàn jẹ́ pé ṣe rí owó yẹn problem tá à ní ni pé kò wá sí iye ta sẹ́ndì sílé sẹ́yìn tẹ̀ wá ń lé tó lè tó yín is a problem yẹn gangan nísìn ó ń fà wá ní concern because tẹ bá ní exchange rate high inflation náà high wọ́n rí Kadibi ló ń pè nísìn Cardoso ó ṣà ń gbìyànjú ó ń jù síbí jù sọ̀hún kínní kan NPR gbogbo ẹ̀ lọ́jà ń sọ but ìlú tó produce anything for 60 years èmi ò mọ bí tẹ́tí fẹ́ rí dọ́là so kọ́ bẹ Elédùmarè kó jẹ́ kí Nàìjíríà lè rí dọ́là tó pọ̀ èmi ò mọ bí tẹ́tí máa rí dọ́là so lára benefit ni currency wa then number 5 yẹn ẹ bá mi du number 5 yẹn mú dáadáa bí a dọ́là lẹ́nu wọ́n ní bí a dọ́là lẹ́ ń sọ ó ṣeé ṣe bí a dọ́là ó ṣeé ṣe bí a dọ́là because we specify so dọ́là lè jẹ́ 1006 lóòótọ́ pounds ní 1009 cherry number 5 yẹn our resources kí ló ń pè ní resources mo ń bí ọmọ Yorùbá lè ní pé ṣé resources yẹn ṣé fún aráàta ló wà fún ní àbáwa ẹ bá ń fi sínú comment section tá bá ní resources ilẹ̀ Yorùbá àwọn gangan ló yẹ kó gbádùn ẹ̀ àwọn Chinese wọ́n ń gbé nǹkan pè ní àwọn timbers àwa ní kò sí chair ní school báwo ni chair ṣe fẹ́ wà ní school nígbà tó yẹ pé timber ó yẹ kó gé kó yọ chair lára ẹ̀ kó yọ wood lára ẹ̀ kó yọ this lára ẹ̀ àti kó gbogbo ẹ̀ lọ sí China at the end of the day resources ta ní ó pọ̀ mo sọ fún yín pé mo ti fi gold bar mo ti fi wọ̀nyí rí lórí fóònù yìí but a ti ṣe a lot of backup ẹ̀
gold bar yẹn mo ní sọ bí tó ti ń jáde nílẹ̀ Yorùbá gbogbo àná la mọ̀ state tó ti ń jáde nígbà Buhari wọ́n náà jáde continuously almost every week ni wọ́n transport ẹ̀ wọ́n fún mi ní títí dé detail I hope you make mine ṣé wọ́n nìkan ló máa jẹ́ ni did you make mine did you make mine yeah. Okay, that's fine. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn gold bar tó jẹ́ kó jẹ́ àǹfààní fún ọmọ Yorùbá àwọn ò rí lò àwọn ìyá wa tó wá lọ Dubai àwọn ìyá yẹn àwọn ìyá wa ń gbìyànjú àtẹ èlò lówó plane nísìn lọ sí Dubai èyí tẹ̀ ń travel recently lọ sí Dubai á ti fẹ́ tó iye kan nísìn àwa lọ ra góòlù ní Dubai àwa tún tà àwọn ìyá wa tó ń ṣe òwò oríṣiríṣi ìjọba ìwà bà wọ́n jẹ́ ẹni wá ní gbogbo góòlù táwọn ìyá yẹn rà pátá wọ́n ti tà tán ọlọ́mọ yẹn kì í ṣe wọlé tíṣe bá dé ìyẹn máa tà ní méjì wà wá lọ sí trunket box yẹn ó ti tán bẹ́ẹ̀ kí ló náà fẹ́ ná owó school ni mọ́mì góòlù tó dẹ̀ kù di last one mú lọ tà fàlàjà ní lọ́nà jàǹkárà má ṣe o àlájà náà ti tà fún mọ́là ìyá wa ń jẹ wá káàkiri àwọn ìyá wa débi pé ṣígìdì owó ń bẹ lọ́wọ́ wọn àwọn kan ṣì wà tó ní owó yẹn o àwọn ọmọ Ìgbò tí wàá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ a dẹ̀ mọ̀ pé àwọn yẹn oríṣiríṣi dán ló ń pa ẹ̀rí drug tọ́nà wọlé lánàá àwọn ìyá wa tó ní owó lọ́wọ́ àwọn ìyá tó ń tajà ní gbogbo gọ́tà òkè àárín tó yẹ pé bí ọba báwọn ìyá yẹn nígbà tí èmi gbọ́njú money táwọn ìyá tiwa bá wà labroad tó lọ rajà lọ́dọ̀ Filtex wọ́n máa alájà èlò lẹ níbẹ̀ yẹn mo ní bí $30,000 nílé ẹ̀yẹn kó $30,000 yẹn fún mi wá dẹ̀ gba owó yẹn àwọn akó mọ́ ìdáhùn náà fi lọ lò wá lọ kó tó dé padà wọ́n dẹ̀ ti tà wọ́n ti dá owó yẹn padà fún ẹni tó gba $30,000 ṣé ó sì rí bẹ́ẹ̀ ṣá. àwa ní resources tó pọ̀ àrílò our resources is now being used by Chinese àwọn yẹn wá gbọ́n Chinese tí wá tún ṣe wédú wọ́n ṣe wédú nílẹ̀ Nàìjíríà wọ́n bá wa ṣe gàrí kò sí nǹkan tí Chinese ò wá ṣe àwọn wọ́n mọ kódà nígbà kan a rí pé wọ́n náà import omi ọbẹ̀ wá láti China omi ọbẹ̀ that is tabadẹ ní kẹ́ support wa àwọn details ẹ máa fi support lọ́n fi sí orí link wa kò kí ń pọ̀ torí mídíà náwó lójoojúmọ́ yàtọ̀ sí pé mo láwọn tó ń bá mi ṣiṣẹ́ ìdí náà gbọ́dọ̀ tọ́jú àwọn ọmọ gbọ́dọ̀ tọ́jú ìyàwó àwọn ọmọ mi dẹ̀ ti sọ pé ní ọdún yìí a gbọ́dọ̀ lọ fọ́lìdè ẹ make sure ẹ fún wa ní owó ká lè jọ díẹ̀ náà if not ká máa láti lọ wá source láti máa fi rí owó holiday ká máa fáwọn àbí kí ká má fáwọn ọmọ lọ́lìdè látọdún mẹ́ta ọ gbọ́dọ̀ lọ sọ́lìdè lọ́dún yìí lágbára ilé ìgbìmọ̀ rẹ̀ bó ṣe rí nìyẹn ẹ fún wa ní náírà ẹ fún wa ní pounds tẹ̀bádẹ̀ láwọn kan mí kékèké bí àdúrà ẹ máa fún wa ẹ̀yẹn máa fàdúrà ràn wá lọ́wọ́ ẹnu tiwa yìí kò ní ṣì sọ ó máa liberate wa lẹ́ẹ̀kan sí mo kí àwọn yọ̀ǹkàn wọ́n ń báṣẹ́ lọ ibi tí wọ́n wà ní ẹ jẹ́ ká pọ̀ gbọ́ díẹ̀ látara iṣẹ́ tó ń lọ ní ọ̀dọ̀ tiwọn lọ́hùn kí lè fi lọ mu omi kékeré ẹ jẹ́ n clear láti bí báyìí kí n má disturb ìyẹn ẹ jẹ́ ká pọ̀ gbọ́ voice àwọn yọ̀ǹkàn tẹ́ bá wà lórí platform wa ẹ rí pé streaming kan ń lọ ara ta ṣe ní ẹ support wa media wa ó ready láti ṣiṣẹ́ bó tá a bá ní owó kò sí bá ṣe fi ṣiṣẹ́ yẹn àwọn dẹ̀ fi ṣiṣẹ́ so ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn yọ̀ǹkàn bá lọ mú bọ̀. Wọ́n á jẹ́ kí ọmọ àwọn bá máa tẹ́kùn ìtumọ̀. Orílẹ̀-èdè wa. Àmì ìwọ ní kan ló bóyá. Wọ́n sọ táwọn ọmọ ìbílẹ̀ Jésù. You want me to come in?
Ìwọ nìkan lògo yẹ gbogbo ẹ̀ làwa ń ṣe. Ìwọ nìkan lògo yẹ o. Bẹ́ẹ̀ni, àdúgbò fọlọ́. Ìwọ nìkan lògo yẹ. Bẹ́ẹ̀ni. Ọmọ Yorùbá tó bá ń bínú sí ẹ̀sìn kan nílẹ̀ Yorùbá á jẹ́ pé ò ní làákàyè. Bó bá fẹ́ jàjà ẹ̀sìn, you are wasting your time. Tó bá ní làákàyè ni wàá rí pé ìjà ẹ̀sìn kan ni ó wà lọ́wọ́ wa. Ìjà tó wà lọ́wọ́ wa ni benefit bá ṣe máa kúrò ní Nàìjíríà. Mo kí Evangelist Jídéègè, àwọn ló bá wa ṣe ìtànkà síta ẹ̀. Constitution, a ti sọ̀rọ̀ nípa constitution tó pọ̀. Nigerian constitution is a fraud. Ẹ lọ wo program tí mo ṣe láàárọ̀ ó wà in details. Mo gbé wa padà lọ sí 1953 constitution tó ń pè ní the Latin constitution. Arákùnrin tó ṣe constitution yẹn òyìnbó ni. Gbogbo ẹni mo ti ṣàlàyé, ẹ lọ wo program yẹn. Ẹ má bínú pé program tiwa a lè máa ṣe 30 minutes. Ẹ̀yin lẹ máa either download the video yẹn, ẹ máa wá bẹ ṣe máa gbọ́. Lọ́jọ́ iwájú, tàbí bá ipá àwọn ọmọ Yorùbá ní owó gidi, ta ní satellite tiwa direct, internet yẹn a lè mọ open ẹ̀ fún yín láti máa lò. But àìtí the stage yẹn. Number 7 sọ pé the Yoruba Prime Minister. Number 8 sọ pé the judicial system. Number 9, security. Security was very, very paramount. Number 10, immigration. Mo máa wonder bí àtúrà àwa gbé abroad how we have been so relaxed lórí ọ̀rọ̀ immigration ní Nigeria. Oh, take immigration serious. Oh, take it serious. Irú wa ògiri wa. No, immigration ò ní kankan ṣe pẹ̀lú Hausa àti Igbo. Torí ẹ mix ẹ̀ up. Igbo bá wa gbé lẹ́kọ̀ọ́. Gbogbo yẹ ẹ̀ ń tanra yín. Igbo gbọ́dọ̀ bá yín gbé torí pé part of Nigeria ni wọ́n. But tá a bá ń sọ̀rọ̀ illegal immigrant. Àwọn tó bọ́ǹbù Ìbàdàn nísìn illegal immigrant ni wọ́n náà wá láti Mali. Báwo ló ṣe di pé èèyàn wá láti Mali tó bá wa gbé tí a dictate wọn tá a mọ̀ wọ́n? It's because the loophole pé a sí nínú country. So immigration tẹ́mi go through nísìn ara bọ̀bọ̀ Mali yàn go through ẹ̀. Èmi go through immigration níbí báyìí for 15 years. So it's very, very unfortunate that so many ẹ wo gbà tí ilé kan collapse náà lẹ́kọ̀ọ́ gbogbo àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ àjòjì ni wọ́n ò san tax àwọn kan ń sùn sínú ilé yẹn ni ilé yẹn dẹ̀ wò ó pa wọ́n púpọ̀ nínú yín náà lẹ́ ń lò wọ́n fún different things ní Nàìjíríà àfi tẹ́ bá fi parọ́ fúnra yín ẹ mọ̀ pé ẹni yóò kì í ṣọmọ Nàìjíríà but nítorí pé iṣẹ́ tó ń bá yín ṣe but these are security threats but torí pé Nigeria is a lawless country kí lẹ rò pé ìlú ìṣe okay ẹ kúkú mọ̀ pé man like ní fact lọ́wọ́ pépà tèmi nì ẹni tó bá ti ka metro tààrọ̀ ẹ̀ á ti bá pàdé is that not the metro tààrọ̀ ẹ̀ èní Wednesday àbí 28 metro tààrọ̀ ẹ̀ nì now ṣe rí immigration kò ń ṣe tíyàn máa fi ń ṣe yẹpẹrẹ immigration ẹ máa deal pẹ̀lú ẹ lè deal pẹ̀lú immigration because Nigeria ò tí ì fààyè yẹn sílẹ̀. Tẹ́ bá lọ sí ẹ̀yin tẹ́ bá ní metro yẹn lọ́wọ́ ní London àbí ní gbogbo ibi tẹ́ bá wà ní UK ní page 7 British Airways worker kò síbi tí kò sí criminal kò dẹ̀ síbi tí kò sí crime pọ̀ nílùú yìí because àwọn kan fẹ́ gbé lifestyle kan tí wọ́n ò lè afford it but wọ́n care but ẹni tí ọwọ́ bá ti bà a máa bá tó bá mú òun ló máa bá lọ. Àwọn òní kan máa ń commit crime but tó bá ti mú ẹ wàá ṣe ẹjọ́. Ìlú yìí dẹ̀ ní time kò sí bó ṣe lè sá lọ. Irú arákùnrin nísìn ó ti sá lọ sí India but wọ́n máa gbé padà. Wá kí ló ṣe gangan? Ó ń ṣiṣẹ́ as a worker pẹ̀lú British Airways. Ó make it £3 million. Visa racket. Ọ̀nà wo ló fi ń ṣe? Ó máa ń charge £25,000. Ọmọ 24 years old ni.
ẹni tó bá fẹ́ jáde láti ìlú yìí wá lo ọ̀dọ̀ tiẹ̀ kọjá nígbà tó bá ti dé desk ẹ mọ̀ pé ó ti yé wa ẹ mọ̀ pé àwọn tó fẹ́ ṣe kinní yẹn ọ̀dọ̀ tiẹ̀ lẹ́ máa lọ á wá stamp yín ẹ dẹ̀ mọ̀ pé tẹ bá tún fẹ́ lọ wọnú lé ní other side ìwọ tó bá travel kò ní yé ẹ má wọrí ìjọ tí bá tún fẹ́ travel máa ṣàlàyé fún ẹ mo náà fídíòs tí mo ti ṣe tó bá lọ sẹ́yìn tó lọ àwọn fídíòs mi nínú airport ṣó mọ̀ pé ẹni tó stamp ẹ ní ìgbà tẹ́ ń ṣe check-in àwọn náà lọ tún máa lọ gbé ẹ wọlé láti board the plane iṣẹ́ tó wọ́n á ṣe nìyẹn á gba £25,000 lọ́wọ́ wọn tó bá ti wá gbowó yẹn á gbé wọn wọlé àwọn tó ń gbé wọlé yẹn àwọn tí bóyá fún díkan àbí díkejì wọ́n ti get stock sílùú yìí wọ́n fẹ́ máa rìnrìn àjò míì lọ sílùú míì ibi tí wọ́n ti wá mú wọn ni pé tó bá ti wá dé Canada wọ́n claim asylum Canada wá ń wọ́ndà pé ṣé ó possible ṣá kéèyàn gbéra láti UK tó ní visa ìyẹn ló ṣe sọ pé ìyẹn máa ń wọ́ndà káàkan bá ní ọ̀nà kan kò look lóòótọ́ ọ̀nà kan wọ́jà ọ̀nà kan gbọ́dọ̀ wà tẹ́ máa nà tẹ́ máa gbá síbẹ̀ dáadáa òun lọ̀rọ̀ Nàìjíríà tá a bá frájà Nàìjíríà ká ṣèkè dáadáa à lọ sẹ́niwé akàn ṣeré pa ni gbogbo létà ń ṣe akàn display ni so tẹ́yìn kan bá wá ní ẹ má wálé ẹ má ṣe kinní kan ẹ sọ fún lóyè kinní kan kò ń ṣolóyè nìkan ni iṣẹ́ yìí wà lọ́wọ́ ẹ̀ ó wà lọ́wọ́ ẹ̀ mà tí wọ́n ǹjẹ́ wọ́n rẹ́dì that's the question because tá a bá ní olóyè nìkan kọ́ ọba Elédùmarè ti fún wa lólóyè ìjà wa tó kù rẹ́dì láti lẹ̀ pamọ́ lóyè kò ń ṣàwọn 419 àwọn Dúpẹ́ Onítìrì kò ń ṣàwọn 419 Ìjìnlẹ̀ Marcus là ń sọ nísìn àwọn èèyàn ò lè ṣe anything wọn ò lè lọ sí Nàìjíríà wọn ní kólóyè má wá sílé alọ́lé ẹni máa kú ẹni máa yé ni kò ń ṣe báwa náà a ní intelligent pé wọ́n fẹ́ attack wa bó wọ́n ní dánwò ní moment yẹn ẹ̀mí máa sùn ní ìyẹn pé kiri èèyàn ẹ̀jẹ̀ máa sùn gidi mo sọ fún pé tí pípápá bá dún fact lẹ́ ń gbọ́ lẹ́nu mi ẹ̀mí máa sùn wá orí á máa rébọ́ torí ànígbà àwọn náà wọ́n mọ̀ pé ohun tí mo fi síta yẹn ohun tó ń ṣe ohun mo ní eégún wà nínú ìbàlẹ̀ ẹ rò pé mò ń ṣeré ni ẹ kó jẹgbẹjẹgbẹ lọ sọ èyí tẹ máa ń wá tẹfẹ fún wa ní pressure ẹ kó ìké ẹ má wálé èyí kọ́ lẹ máa sọ yẹn tí babaláwo bá sọ babaláwo tiwa náà gbọ́dọ̀ confirm pé tí babaláwo ti bí yẹn sọ ó wà nínú tí Ifá sọ tí Jésù tí yín bá sọ Jésù tèmi náà gbọ́dọ̀ sọ fún mi torí ìyàwó tèmi náà communicate pẹ̀lú Ọlọ́run èyí kọ́ lẹ máa wá sọ fún wa pé Ọlọ́run sọ fún yín Ọlọ́run ló ń bá yín sọ̀rọ̀ tó bá ìyàwó tèmi sọ̀rọ̀ ìyàwó tèmi náà wà nínú ẹ̀mí 2021 mọmọ tí ìyàwó mi sọ fún mi ó máa ṣẹlẹ̀ orí ti gbogbo ẹ̀ la máa sọ mo ní ẹ máa kàwé mi tẹ ẹ má máa sọ fún wa pé ẹ Koiki kìnnìkan ẹ jọ tó ẹ fìyẹn sílẹ̀ tó bá máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ gbọ̀kẹ́ máa sọ fún wa pé kò ní ṣẹlẹ̀ kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò bà ẹ kúrò kìnnìkan mo sọ fún yín pé kò tí ì dé stage yẹn ni preambles ni gbogbo ilé ìta ṣe ń ṣe but our violent but à ń sọ fún wọn pé tẹ bá dán wò 2021 kan lélẹ̀ àdán tán délẹ̀ eléyìí ṣe 2021 eléyìí 2021 is about 2 years ago tẹ bá dán jágbàjàgbà wò àwọn náà dẹ̀ mọ̀ a mọ̀ pé wọ́n ń tẹ̀lé wa bọ̀wọ̀ bí wọ́n dá double cross wa lọ́nà so arákùnrin ṣá òun mẹ́kọ̀ owó òun ti sá lọ sí India so tá a bá wá wo ọ̀rọ̀ immigration ní number 10 yẹn a máa ṣojú òpó ní 4:30 ẹ wá rí i pé irú wa ògìrì wa ló kàn wọ Nàìjíríà a man jailed for at least 36 years for the murder of Emma breaking news the mail èèyàn máa ń jèlè àwọn èèyàn ní èyí pé ẹ máa ṣe jágbàjàgbà jó gbogbogbò Nàìjíríà ò sí lára ìlú tó lè maintain security Nàìjíríà ò sí lára ìlú tó lè maintain currency náà kan ní ó ti di jágbàjàgbà jógbòjògbò pẹ̀lú gbogbo owó tó ní Nàìjíríà ní tó yẹ ká má lè ní reserve over $1 trillion nígbà tó ní ní Abacha jí $5 billion ó mọ tó ń pè ní $5 billion tó bá mọ tó ń pè ní $5 billion tó ní Abacha jí ó jẹ́ kí a máa sunkún lójoojúmọ́ pé $5 billion tó mọ tí $5 billion lè ṣe ní Nàìjíríà nígbà yẹn in terms of industry. Our port ẹlẹ́nìí ní àwọn Lagos èyí tẹ̀ máa ó tẹ̀ níyà kan ó búṣẹ́ gèsè wa lára nígbà tó ní tìrì
àwọn ìyá yẹn èmi ò response sí ìyá yẹn kọjá mọ́ bí àwọn ọkùnrin bára ti wá lè gbọ́ oríṣiríṣi ìyá rẹ̀ bú ṣe ọdún yẹn sì wà lọ ó bú ṣe gè sí mi lára lórí ọ̀rọ̀ onítìrì àwa lọ́mọ Èkó ó sọ gbogbo ìjágbàjàgbà nínú ẹ̀ pọ́ọ̀tì yín Àpápá port kò sí lọ́wọ́ Nigerian government kọ̀ǹfà ẹ lọ béèrè lọ́rùn tó wà tó mọ̀ pẹ̀ ẹ bá mọ iye tí Àpápá ń gbé wọlé Àpápá port kò sí lọ́wọ́ Nigerian government kẹrò pé Tinubu ló ń control Àpápá port inú wa tẹ̀ máa ń dùn Tinubu ti fún wa ní CG tó jẹ́ ọmọ Yorùbá ní Àpápá port they are puppet for the West àwọn mafia ló ní Àpápá port yìí tó wà lọ́wọ́ yìí àwọn mafia gidi àdèlè jèrè ẹ̀ àfi tá a bá kúrò ní Nàìjíríà so kí ni ìyẹn mo jẹ́ so kí láǹfààní Àpápá port tó ìta àjèrè ẹ̀ so why not we do what we need to do a ní láti fi gbẹnu sọ̀rọ̀ do what we have to do o jèrè airport ẹ o jèrè seaport ẹ so kí ló wá ń pariwo èmi lọmọ Nàìjíríà I just pity many Nigerians that doesn't know what is happening àwọn globalists olórí burúkú ni wọ́n ojoojúmọ́ lẹ́kẹ́ máa ṣépè fún IMF àti World Bank ṣèbá àwọn Nigerian Labour Congress gan wọ́n sọ pé IMF International Monetary Fraud owó mi èmi ní problem ẹ tó bá mọ táwọn globalists ń ṣe fún gbogbo wa àtàwọn táwa nílùú yìí especially Africa ọ̀nà wo nìyẹn tún ṣe lè ṣàlàyé fún àwọn tó wà nílé náà ẹ mọ̀ kí tí gbogbo wa bá dìde together ó lè pa gbogbo wa tán ẹ̀tọ́ wa là ń béèrè fún àìtí commit any crime ẹ̀tọ́ wa là ń béèrè fún ìtí mò ń ṣe òun ní Tinubu náà ṣe the same thing after MK Abiola ìyàtọ̀ kan ní pé ìtòhun ń béèrè fún nígbà yẹn ó yàtọ̀ sí táwa ń béèrè fún nísìn but ẹ wá ń rí àwa as antagonist ẹ rí àwa as problem èmi lè rí as problem am I the problem èmi kọ́ ni problem yìí ẹ̀yin náà mọ ibi tí problem yìí wà náà ẹ kàn live in denial everybody knows where the problem is the problem is Nigeria a country that doesn't function 24/7 àwọn àdúgbò kan tí wọ́n ti ń dago mẹ́fà ó gbọ́dọ̀ ti wà nínú ilé if not you are at risk so our support a lè manage gbogbo Muritala Muhammed yẹn àkọ́kọ́ yọ yẹn dànù a gbé àwọn orúkọ tó yẹ kó wà níbẹ̀ bóyá owó lọ́wọ́ ní nǹkan tá a bá fẹ́ gbé sí education medical kò sẹ́ni tó lè sick ìyẹn là ṣe ń fi àìsàn yọyàn ìbọ̀ irú àwọn Babangida yẹn kàn máa ń fún wọn lépè níbọ̀ kò jẹ́ kí wọ́n máa fi àìsàn amọ̀pó lóṣì kò dẹ̀ ní dìde orí wíjà yẹn ló máa jókòó sí títí tó yá lọ́jọ́ máa fi dé èmi ò dẹ̀ tí gbàdúrà kó kú nísìn kò á máa rùn á máa ṣe gbogbo ẹ̀ níbẹ̀ medical ìlú tó o bá ti lè take care yín medical wise ẹ forget it because at some stage in our life a máa need assistance yẹn la ṣe ń wá sórí social media ó ti ní kidney problem ó ní mo máa ṣe dialysis ta ló máa fún lówó àwọn máa dáwó fún yàn lórí social ìjọ ò la fẹ́ máa ṣe gbogbo yẹn dà lóòótọ́ Nigerians according to who they say we are very very sympathetic people àánú wà lára gbogbo wa torí pé bẹ́lẹ́dùn máa lè ṣe dálẹ̀ Ìgbò àtàwùsà àtọmọ Yorùbá ọmọ Ìgbò náà ń dáwó fáwọn problems yẹn ọmọ Haúsá náà ń dá àṣàrà àwọn Haúsá náà tó dáwó fáwọn èèyàn wọn nígbà tó kidnap wọn àṣàrí minister for communication Pàtàmí ó ní ọ̀rẹ́ òun kó 50 million sílẹ̀ láti fi gba àwọn ọmọ yẹn sílẹ̀ nígbà terrorist kidnap àwọn family yẹn rántí jẹ́ òyìn tọ́nà pa ìkànnì wọn pẹ̀lú bàbá tọ́ni kí bàbá lọ́wọ́ wá ẹni tó jẹ́ kó jẹ́ minister for communication tó yẹ kó mọ níbi tí line yẹn níbi tó ti ń dún because technology ti wà débi pé déyàn bá pè ẹ́ nísìn wọ́n gbọ́dọ̀ lè trace line yẹn to the last point níbi tó wà. We are all in danger. Táwọn tó wà ní abroad bá wà ignorant àwọn èèyàn gbádùn ẹni tó wà lábroad ẹ má máa ṣẹlẹ̀ tẹ wà ní gangan ní problem tẹ gbọ́dọ̀ tètè gbọ́n kan tán ṣẹlẹ̀ tó wà lábroad ó jápa ó níwèé kò níwèé tó bá ṣàtìlẹ̀ wọnú bíbà you are still likely to live a better life o kò lè má ṣe as much ní education
wọ́n ráwọn èèyàn wọn máa lè ẹ̀yin cultist wọ́n ṣara yín mo rí fídíò kan lórí X ṣara wọn àwa ayé wọ́n tẹ̀ ti gbé yẹn dé Dubai wọ́n ti gbé yẹn náà dé káàkiri àwọn ẹyẹ àwọn kan tẹ̀ ní pé ọmọ kọ́ọ̀tì ni mí ìdá fún bàbá ẹ̀ ṣé wọ́n sọ pé mi ṣe yunifásitì Nàìjíríà bomb bastard gbogbo wọn ti gbọ́ bẹ́ẹ̀ táwọn kan sọ pé bọ̀bọ́ ì máa wà nínú court olùṣiṣẹ́ torí bí ṣe ń sọ̀rọ̀ bóyá bá lógún mo gbọ́dọ̀ lẹ́nu tí máa fi sọ̀rọ̀ ó rò pé gbogbo wa ló máa jọ gbogbo everybody ni àwọn kan gbọ́dọ̀ ní àyà èmi mo sọ fún yín pé backpack kan ni backpack yẹn wà lábẹ́ staircase ni ní tí mo gbé travel náà nìyẹn backpack péré kan ni mo ní ìdí èyí tẹ fi ń bára yín jà yẹn àwọn ò ní ká lọ jà nísìn àmọ́ ká dúró ká gbìyànjú pé nígbà tásìkò bá tó ká tẹ̀lé olóyè lẹ́yìn ká tẹ̀lé bàbá Akíntóyè kí gbogbo wa jọ tẹ̀léra wa lẹ́yìn ìyẹn ló máa fi mọ̀ pa serious ẹlòmíì ní sí olóyè máa lọ níwájú irọ́ ni o òun ti tàbí sẹ́yìn kò ń ṣerú àwa kólóyè bá ń lọ níwájú èmi gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ side by side òun wá mi níjọ́ yẹn máa wá mi bomb bastard mo kí ẹ easy ẹ máa fara wé àwọn tó wà lábroad àwọn tó wà lábroad tó ń gbádùn ayé wọn ẹlòmíì ò ní rẹ́dì láti wálé ẹlòmíì ò dẹ̀ níwèé ẹni tó dẹ̀ níwèé gan ní wá ó lọ káàkiri àgbáyé á dẹ̀ máa take picture so just to move forward because we fẹ́ open phone line torí àná máa ṣí phone line lánàá àráyè ṣe so mo ní time lẹ́nu so ọlọ́run kó wà pẹ̀lú wa. Restoration of Chief Awolowo Western Region Industrial Project. Kí ni mo tẹ̀tẹ̀ mú kí n fi ṣàpèjúwe o tó kọ̀ jẹ́ nǹkan tó yẹ pé nǹkan kékeré ta lè sáré máa produce kò ní fún wa ní too much problem tẹ́ pàwọ́ la ní resources yẹn tó tẹ̀ jẹ́ pé ká má perfect ẹ̀ kákọ̀ tẹ̀ sáré ó yá èèyàn mẹ́ta ó yá ẹ̀ bá wa máa sáré ṣe kínní I need the 50 ní bíbá I need the 50 long I need the 20 long I need the 30 long. But unfortunately lẹ́nu gbogbo ilẹ̀ Yorùbá àwọn èèyàn nídìí náà ẹni bá fẹ́ jó nǹkan àwọn àṣẹ ó yẹ tán jẹnẹrétọ̀ ọ̀nà àwọn ọmọ mi ń bí mi lọ́sàn-án yìí mo sọ fún un èmi tẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ ọmọ ní kó lọ ra MTN àwọn ọmọ yẹn ní brain wọn náà gà ẹ jẹ́ kí n ra oníràútà yẹn èmi wá wọ brain ṣe rí Nàìjíríà wọ́n ti create so much thing débi pé lóòótọ́ bílù yẹn ṣe wà tá a bá dá dúró a máa move very fast kí ni èmi ò tẹ́ mọ̀ pé MTN ti ń ṣe router because èmi ní router níbí báyìí èmi ò mọ̀ pé ó tún máa ń ṣe tó máa ní charger tiẹ̀ nígbà tó ọmọ yẹn ra router yẹn ọkọ̀ mi wá sọ pé èyí tó ń lò tẹ́lẹ̀ àwọn ní ọlọ́wọ́ tá a máa mú káàkiri ni tó fi ń ṣiṣẹ́ báwo ló ṣe máa lo router yìí lóòótọ́ a ní the router yẹn nínú ilé ẹ̀ because iṣẹ́ tó fi máa ṣe ó gbọ́dọ̀ lo router because wireless yẹn máa ń fún wa problem èmi náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa ń ní glitch even though pé standard làwa ń lò ní bíbá ó dáa kíyàn lo cable Ethernet cable láti fi ṣiṣẹ́ ìyẹn máa ń fún yàn ní stability than Wi-Fi. Wọ́n á sọ fún mi lọ́sàn-án pé ó bá bí power bank ẹ̀ wá mo ní so that means pé tá a bá wà níta lè lò ó níbẹ̀ ni ó ní at least power bank yẹn máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ for 5 hours. So wọ́n ní tó ṣe ni pé wọ́n mọ̀ pé Nàìjíríà ò ní 24 hours iná so wọ́n dẹ̀ mọ̀ pé tó bá ra router yẹn tó bá múná lọ báwo ló ṣe fẹ́ lò that means pé a lè ṣiṣẹ́ for another 3-4 hours which is very good. Ẹ bá wa pín ètò yìí fún gbogbo àwọn tí wọ́n láǹfààní àti wà pẹ̀lú wa. Mo kí àwọn yọ̀ǹkàn tí wọ́n ṣì ń báṣẹ́ lọ ní Ṣàgámù mo kí Pastor Agbọ́lá mo lè kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá káàkiri gbogbo àgbáyé mo kí gbogbo àwọn olólùfẹ́ wa. Ẹ máa kọ nọ́mbà yìí sílẹ̀ o lẹ́ máa fi pè in the next few minutes nígbà tá a máa ṣe ojú òpó UK code +44 74 04 40 5917 kò wá ń ṣe gbogbo ilẹ̀ máa send message tá a máa rí Koiki àti send message sí ẹ ó rẹ̀ tó fẹ́ fún wa lówó gan send message tá a rí ambos ìbọ̀sí ẹ̀ ìjẹ́kọ̀ send message I'm dealing èmi nìkan ni mo ní èmi ni secretary ara mi ní Libya fóònù méjì ló wà lọ́wọ́ mi over 2000 unread messages so ẹ bá send message ẹ ṣe sùúrù tábà reach out sí yín padà
púpọ̀ nínú náà advice náà dẹ̀ especially after tó lóye tuntun ti lọ lé nísìn tó ṣe wà ń lé nísìn Koiki olóyè tó wà ń lé yẹn ẹ má jẹ́ kó ṣe interview ẹ má jẹ́ kó grant interview ẹ ṣáà jẹ́ kó bàbá jókòó kó má sọ nǹkan kan mọ́ kó ṣáà máa wò gbogbo ẹ̀ náà ni à ń gbọ́. So lẹ́ẹ̀kan sí +44 74 04405917 òun ni nọ́mbà tí ẹ máa fi pè nígbà tí a máa ṣí ojú òpó nísìn. A máa ní football team tiwa náà a dẹ̀ máa ní Premier League tiwa. Èmi ò like football. I've lived here for 24 years. Mo ò ní team kankan tí mo bá mi wo football iná máa bí ẹni wàlátà ní kó lọ bèrè lọ́wọ́ ẹ̀. Wàlátà máa ń ní irú èèyàn wo ni mí. Nígbà míì Chelsea lè máa play kí máa sọ pé Luton ló play. So but kò mí pé tó ní passion sí àwọn kan yẹn. But púpọ̀ nínú yín wọ́n ní fún yín ní visa kẹwàá wo Premier League. Àwọn bàbá tí wá jẹrú ayé yẹn. Àwọn máa wá ń wo game nílùú yìí. But àwọn ọmọ EU àwọn akọ̀ wọ plane àbí kọ́ wọ train àbí kọ́ wọ coach wá wá wo àwọn tíìmù tó ń play. Ìwọ tó ń gbọ́ mi nísìnyí wọn náà fi síbẹ̀ ká ló support. Kò ń ṣèjà ẹ ní right láti support anybody. Whether you're supporting Manchester, you're supporting Liverpool, Chelsea, Arsenal. But have you ever thought pé ọmọ jẹ́ kí n náà lọ wo game? Number one, tó bá yẹ pé Nàìjíríà ṣiṣẹ́ fún ẹ, o ní right láti ní owó lọ́wọ́ wá wo football game, o gba visa. O ní láti gbé ní bíbá, wàá kọ́ wá wo game, wàá kọ́ fèdí síbẹ̀ wá pé wèrè ṣáàjókòó sàn, ní gbádùn ìdáyé mi. Yóò sọ àwọn big boy wà Nàìjíríà, èmi ò dispute yẹn. Big girls wà Nàìjíríà tó jẹ́ legit money tó ń ṣe ritual money o. But they are not living the kind of lifestyle tẹ́mi ń gbé ní ìlú àti ẹ gbé peaceful life. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé lówó Nàìjíríà títí dé e-money títí dé Tony Elémèlú kódà títí dé ẹ̀gbọ́n mi Délé Mọ̀mọ́dù. Ẹ gbé good life because each time tẹ́ bá fẹ́ jáde ẹ máa kó security káàkiri. Èmi ò ní security kankan nísìn because yàtọ̀ sí pé ọba Elédùmarè fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa security wà nínú system. They are not perfect but they are doing very well. Mo ní láti ní millions of pounds. Nígbà tí kọjá àyà ara mi, I have said it so many times. 3 years I refuse to drive. Kò jẹ́ pé mo ní drive. Tí bá fẹ́ drive máa láti lọ fi iṣẹ́ kún iṣẹ́ tí mò ń ṣe. Mo ní jókòó ti eléyìí nìkan torí mo máa san insurance yẹn. Tó mo ní gbé mọ́tò síta kọ́lọ́pàá dá mi dúró pẹ̀lú family mi kó ní park. Mr. Koiki, you should know better. How long you say ọlọ́pàá gan lè máa rí mi lórí program. Ó ní ṣègbó máa ń sọ̀rọ̀ lórí social media. Ó yẹ kí wọ́n ní làákàyè pé kò jẹ́ kó drive without insurance. But mo ní public transport and lo Uber. So the lifestyle tá à ń gbé ní bíbá lóòótọ́ a adapt pẹ̀lú ẹ̀ ni but kò ń ṣe tí spirit wa fẹ́ gangan ní choice ni. Mo kí àwa Comfort Ológunjà mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. So let's open the phone line and I might sit down a little bit but let's open the phone line so that kí ẹ lè pè. Lábàdàn ẹ̀rín tó fẹ́ pè á jẹ́ pé a máa bá program yẹn lọ 1 hour 25 minutes. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí ọ̀kẹ́ jẹ́ yọ kámẹ́rà kan kúrò kámẹ́rà tó pé méjì so ẹ̀yin backup team wa ẹ wà ní behind ẹ bá fi nọ́mbà yẹn sí orí screen àwọn tó wà nínú comment section but nọ́mbà yẹn náà ló wà lórí screen lẹ́yìn tó bá fẹ́ pè wọ́n. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń béèrè pé number one, like I always say, I don't discuss Oloye on the program. And I won't give you the room for that as well. Mr. Koiki, Bololoye wa nisin, kilo dem bini pe Bololoye wa. All those questions, don't come and ask us. It's a stupid question. It's other people come and bini pe Boni Joe Biden wa. Say me mom, Joe Biden wa nínú White House. Oloye wa nínú ilé ẹ̀. That's all I know. Ó wà nínú ilé ẹ̀. So, you know, what next is the question tọ́pọ̀lọpọ̀ tó fẹ́ mọ̀. Okay, Koiki, kí ni the next phase of ọ̀rọ̀ movement yìí? Níbo là ń lọ pẹ̀lú movement yìí? Ṣé bẹ́ẹ̀ ṣe máa rojọ́ náà lélẹ́yìí? Ǹjẹ́ a ní àwọn ìgbésẹ̀ míì tó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ? Yes, a lè máa rojọ́ forever. We have to do more. But the more tá kọ́kọ́ gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ educate àwọn èèyàn wa. Àwọn èèyàn wa ò gbọ́ àgbọ́yé tá à ń sọ. In táwọn èèyàn wa ń sọ ni pé we are just trying to pull them out of Nigeria
and gbé wọn lọ síbi tí àwọn olóṣèlú tó jẹ́ the same set of people tó máa jákì movement yìí lájọ máa wá dé ibi tá à ń lọ. Number one, àwọn olóṣèlú ò fẹ́ jẹ́ kí Nàìjíríà kó pín. That is a fact. Everybody knows that. They are not ready for the breakup of Nigeria, or should we say the dissolution of Nigeria, or the disintegration of Nigeria. Òyìnbó mẹ́tẹ̀ẹ̀ta tó bá lè lò bẹ́ẹ̀, àwọn kan like a breakup. Wọ́n bí lè kó tiwa too harsh. But whatever it is, àwa nìkan kọ́ ni a máa jẹ́ the first country táwọn ẹ̀yà wà nú ẹ̀ tọ́nà wọ̀ ṣe mọ́. Yugoslavia is just one good example. Tabade lọ wo Yugoslavia lénìí, àwọn ìlú tó jáde látara Yugoslavia yẹn tó bá láǹfààní àti gba visa wọbẹ̀, ìyàtọ̀ kan ní pé wàá kọ́kọ́ lọ kọ́ èdè wọn kó tó lè gbé níbẹ̀. You are better off to live in those countries, Slovenia, Macedonia, and the rest of that, and Serbia. Lóòótọ́ gbogbo wọn kọ́ ni wọ́n ní strong economy. Lóòótọ́ gbogbo wọn kọ́ ló ní good, but they are still doing very well compared to the normal Nigeria. Lóòótọ́ àwọn kan máa ń ṣe analysis pé the future of Nigeria will be bright. Only bright. That is just another false information. Láti máa sọ fún wa pé the future of Nigeria will be bright. The question is, the future is no longer bright in Nigeria. The future is dead on arrival. But many of us do not want to accept that because we have been told lies. Serious lies. Ìtàn bá dẹ̀ ti parọ́ fún yàn continuously, won't take some time for us to pull out. But the real deal is we need this massive movement. Movement yìí ò ń ṣe movement tí a máa di pé church nìkan ló fẹ́ ṣe concert tí over 60,000 people máa lọ. Àwa náà gbọ́dọ̀ náà fẹ́ ṣe nǹkan kan whether in UK. Ǹjẹ́ àwọn tí wọ́n fara gbá Yoruba nation táwọn pariwo nígbà ǹjẹ́ tá a bá ní a fẹ́ jáde nísìn padà fún rally ní UK, ǹjẹ́ ẹ máa tẹ̀lé wa? Because we saw that many of you refused to turn up. Ẹlòmíà náà wọ́n ní ṣiṣẹ́ lọ́wọ́. We give all kind of excuses. But emergency bá wá nísìn, ẹ máa try láti lọ sílé láti lọ sort the problem. Either èèyàn kú ni àbí kankan. The question is, are we ready? Ǹjẹ́ àwa tá wà labroad nísìn, ǹjẹ́ tá bá ní a fẹ́ jáde padà nísìn, are you going to come with us? Ṣé máa tẹ̀lé wa? Àbẹ́ máa fi dá wa pé ẹ̀yin ẹ máa ṣe, àwa wà lẹ́yìn yín. That is number one. Number two. Gbogbo àwọn tó ń lament lẹ́nìí nísìn, gbogbo ẹ̀yin náà ń lament ní Nàìjíríà. Election bá tún dé nísìn, gbogbo yín náà lọ tún máa pè padà, lè máa tún gbé PVC yín síta. Ẹ máa gbàgbé àwa mọ̀ yẹn. Because ẹ̀mí yín ṣì wà látara pé Tinubu wà níbẹ̀. Kọ́lọ̀ fún Tinubu lálàáfíà. He needs a lot of strength to be able to fight in tó wà lọ́wọ́ ẹ̀. But àwọn ọ̀gbọ́dọ̀ wa torí ìyẹn ká dúró. Our right to self-determination must be respected. But nobody is going to give you that right. Right it off fún yín gan under a fraudulent constitution. So báwo ló ṣe máa wá fún wa ní right yẹn? So expectation àwọn kan ni pé nígbà tí wọ́n fẹ́ ṣe election, ká kó bọn jáde, ká bẹ̀rẹ̀ sí yìnbọn fáwọn èèyàn, ká destroy everywhere. No. We knew that ẹ máa lọ vote torí pé Tinubu ló fẹ́ ṣe election. Àwa mọ̀ yẹn. Èmi mọ̀ yẹn pé fẹ́ lọ vote. Ìyẹn lẹ ṣe ń lament pé Koiki ká ní wọ́n tó mú àjókòó sí abroad. Ẹlòmíta ní tàbá vote ṣé Peter Obi ò ní wọlé. Àti Peter Obi àti Atiku. Even Sowore gan bá débẹ̀ kò lè ṣe anything. Campus bọ́ sí ní vote fún Sowore. Vote fún Sowore now because believe pé Sowore lè ṣe. Many of you don't trust Sowore. And at least Sowore nìkan ló sán lórí tó lè ṣe irú nǹkan tẹ́fẹ́. So, ṣe rí pé NLC ti cancel strike, Tinubu ti gbówó fún wọn. Jagaban, òun ó máa ń náwó gidi ní. Náwó lòun. Ó ti fowó dí wọn lẹ́nu. Àjàrò ti sọ pé kò sí strike kankan mọ́, kò sí protest kankan mọ́. Ṣé ẹ lè máa dúró dè?
Are you going to be waiting for that? Or should we all now pull out? This is the reason why some of us are now saying maybe, just maybe we should start thinking otherwise. But many of you don't want us to think otherwise. Many of you should prefer the country will change. The country will be better. And that is giving us problem. Láti sọ fún yín pé Nigeria ò lè better, kò ń ṣe èpè. Gbogbo nǹkan tó jẹ́ ẹ̀ka tó di Nigeria mú lémi foundation yẹn faulty ni. It's a faulty foundation. We've played video from even Jonathan. Jonathan ní àwọn Britain ló ní agenda pé ká keep one Nigeria. Èmi kọ́ ni mo sọ. I mean, ṣé believe Goodluck Ebele Jonathan, a former president, ṣé bí pé kò ní a lot of intelligence lọ́wọ́, bá tẹ̀ sọ pé ọ̀mùtí ni, ó ní PhD bá ṣe gbọ́, ó kàwé. Bàbá wa Wọlé Ṣóyínká mọ̀ tá à ń sọ, bàbá wa Fálànà mọ̀, Robert Clark mọ̀, gbogbo àwọn bàbá yẹn títí dé Afẹ́ Babalọ́lá tó donate £10,000 fún King's College. Wọ́n mọ̀ pé Nigeria foundation faulty, but they are not going to give room. So let's go straight and go and take my first caller. Hello, caller. A very good afternoon and welcome to the live transition. Thank you. I just want to say thank you for everything and thank you for fighting for your nation. Thank you, mother. Thank you. And one thing I want to ask. Yes. Before there is a Yoruba kings then, eh? Yes. Before they get Yoruba kings there. Definitely, yes. Before, but it's now Emir. Before this is yeah, before the Jamba. Okay, they change it to Emir. Now it's Emir there. They don't. We still have some Yoruba king, but there are not many of them. Okay. Yeah. Okay, only that I want to know because I was telling that somebody from Yoruba nation. Yeah. And my husband is not around. I was telling somebody from Yoruba nation, Yoruba man, until he comes from Nori, and he's telling me that Nori is no man's land. Then Nori was there, and many people from maybe it's Fulani, I don't know. Then Nori was free land, and then Fulani come, they make themselves. I argue with him. I say, I get to my chef, one of my brothers. Yeah. Most of them say that because they know that Ilorin belongs. Generally, Kwara belongs to Yoruba people, but because of the history that have gone through there, they've cut it out to be part of the Northerners, but they are not. It's a full Yoruba territory, and it will remain like that until thy kingdom comes. No matter what they say, Kwara is part of Yoruba land, and Ilorin is included in Kwara. Yeah. Even part of Kogi State is part of Yoruba land. So what they do is, you know what this 419, especially the military, that's why I put on the military outfit like this. They've divided the space that belongs to each one of us. They've carved it out. They've given it out. So, but what we are saying is, even people that say that, what about Edo? I said, look, according to the map that is presented to the United Nations after the fraudulent independence, Edo is not included as part of Yoruba people. But we know that they are part of us. But the question even is, when we go back to how Yugoslavia break away, even if Edo wants to remain an independent country, they have the right to. But the first thing first is, let us first work out with the first set of the Yoruba land that has the mapping according to the map given to the United Nations. Then later on, we can do, referendum for those that wants to come back, and they can decide to be independent. So, again, we know that Edo are Yoruba people. That's good though. Yeah. Now I'm happy because I was arguing with the person saying, well, with the history I know, even from my father, those days. The first time that this Fulani come from nowhere and come and kill the kids in Nori. And you're right. And that is the agenda. And if we don't do anything now,
it will still happen. So we need to stop them. People like Saraki is not from Yoruba. Saraki father is from Mali. It's from Mali. But they've decided to take that part. It's like that dynasty. They are from Mali. Saraki, Olusola Saraki, the former Senate president, is from Mali. Is the mother that is Oyo. The mother for the father is from Oyo. So many of them like that. So if we go back to the history, a lot has been distorted. And that is exactly what the Britain wanted. Distorted the history so that we start fighting each other. Even if we don't like each other, like I always say, the German don't like Britain, British people, but they still go there. They have relationship. Italian don't like Spanish, but they still have relationship. We can still hate each other, but let us be independent. But that is what people don't understand. So they're thinking that, especially those that are saying that, oh, we want an election. Election cannot resolve the problem. We should go back on the round table and resolve it. It is too late for that now. Just too late. Yeah. Thank you so much. Thank you. Thank You're you, welcome, my brother. Greet your wife and the children. I will. Thank you. The first caller, is one of our caller. You could tell that she's not just a caller, she's also a family, and we appreciate her for joining the broadcast. You can also, have your voice when you are ready. So as we continue, the question everybody is asking, okay, all these, when we get there, what will be the future? The future of the Yoruba people. We know that the future will be bright. We've given you that benefit. That benefit is just 1 out of a million. The British citizen still complain, even though they have everything. They're complaining. Cost of living. They're not getting good. The doctors were on strike last week. There's still a lot that they are not comfortable with. Britain but our nisin tá ń sọ pé ká kúrò. My question saying ní ká dúró sínú Nigeria ni pé what future after the presidency of Bola Tinubu? Kí ni future wa nínú Nigeria? Because definitely we have another president that is not going to be somebody that look like us. Because right now we are seeing Tinubu as somebody that look like us, even though he might not have our interest all the way deep down. I know that he doesn't have our interest. But just for argument's sake, Tinubu still represent somebody like me because I'm a Yoruba. But he's representing also the caliphate known as Nigeria today. So what happened after the 8 years tenure? That is if he has 8 years, just as Buhari, the sadist. Because Buhari is a sadist, dead or alive. But we don't know whether Buhari died or is alive. The Kanu say Buhari died. I don't have evidence. I just use the word dead or alive. Where is Osibajo today? He has moved on after the 8 years tenure. What future do we have? Or what future do we hold? Should we remain as Nigerians? Some even say that this thing and fight ye. Oh, my baby, 30 years from now, who's telling you that? With the way there's tension in Nigeria, even without Yoruba nation, there's so much tension in Nigeria. Bossy, there's multiple problems. That needs to stop whoever is still operating Nigeria on behalf of the, those that own Nigeria. Because you don't own Nigeria as a citizen. And I just hope that one day, many of you will wake up quickly from the dream. Because your dream is that Nigeria will become that snap that everybody will have opportunity. Oh yes, if you're lucky, and if you're a bully, or if you're one of those that is ready to sacrifice anything, you can definitely make it out of Nigeria, either legitimately or illegitimately, either through legal or illegal. And that is the reason why some of us are saying that our right to self-determination must now be looked into as quickly as possible. We should not sit back. We should wake up. I'm going to try to bring out something in a minute.
We've listened to prophecy, whether you believe prophecy or not. We've listened to fact. We've listened to evidence. We've listened to many commentators that have continuously said Nigeria is a failed state. Why is it a failed state? Some of you argue that it's because Nigeria doesn't have a good leader. Good leader. The leadership is not the problem now. We have gone past leadership problem with Nigeria. We are having issues that needs to be resolved on the drawing table before things can escalate. But if some of you say that things are not going to escalate, should things escalate, you will not be able to contain it. If Nigeria go into any crisis, it might take 2 years. So anything else, you will be affected, just like I will be affected. Every one of us will be affected. So why is it difficult that we should come into a conversation? I'm talking about our representative from the Southwest. Let us sit together and discuss our complaint, our issues. But you are running away as if our issues is not going to matter. In between that, some of you will die. In between that, some of you will be alive. But what we are saying is that we cannot say that our government affected the main body. We have different organizations that represent the Yoruba people in Southwest. We have Don, we have Afenifere, we have OPC, Odua, we have different ones. But some says that we want a restructured Nigeria. My question is, should Bola Tinubu, the current president, give us not any restructured Nigeria or a regional government? So you're going to come out and start crying again when the new president comes in that is going to be either El-Rufai or the former Senate president, that criminal one as well, Ahmed Lawan, or anyone from the north, because definitely the North is taking power after Tinubu 8 years. That is if he gets 8 years. I don't pray Nigeria should exist in the next 8 years. I pray Nigeria collapse today if there's a means for me to do it. But I cannot do it alone. It has to be a collective effort. But some of you that are even struggling, or some of you that are not struggling, you are waiting for Eniola Badmus to tell you that Nigeria is going to work. She's crazy. She knows that Nigeria is not working, but she's part of the game. And I call her because she was one of those that campaigned for Tinubu. She has access to what she has access to. But yet, majority of you that wants to be like Eniola Badmus, you will not get that opportunity. Maybe some of you will. All our representatives in the Southwest knows that there is nothing called Nigeria. It does not matter how many diplomats comes into Nigeria and tell you that Nigeria is going to work. They are part of the game. Any diplomat that is coming into Nigeria, either through as an ambassador or flying in because they want to have a cordial relationship from the state level to the federal, they are all deceiving you because Nigeria was created not for the interest of the Yoruba people. Nigeria was created for the interest of those that wants to keep us together. And that is the reason why every single one of us must rise up and say enough is enough. Teba sọ pé enough is not enough. Then we would all suffer the consequence of it. But that is where some of us cannot wait, because we have already suffered the consequence. We have been marginalized. Southwest, we get cut-off mark, and the North, we get lower, and they will enter Unilag, and you, the indigenous of Lagos, cannot get to Lagos State University or any other Southwest University, and you will now be sent to the North. The marginalization has been there, and it is not likely to be ending soon should we remain as one block Nigeria. And why should we be one Nigeria? When many countries around the world today are striving in their own collective effort to build their own independent country. We are told to go and build Nigeria. Oh, because the video is telling you Nigeria is working. The video is a global A-star list. Don't expect the video to tell you you should go and break up Nigeria. But I know deep inside the video, he knows that Omo Yoruba Lohun, he will prefer for us to have an independent country. But he can't come out right now because he has so many links to do with Nigeria.
Because ìjọ tó bá lọ sọ bẹ́ẹ̀, it would have, I mean, for him to say that, the video is not like Fela Nicola Kukuti. Even our Fela don't say, what are they saying? These are not true, Africanism as even their son are doing today. Fela told us long time ago, many of what we are discussing today, but our Fela can take advantage in Tipa Bauntishi. So don't expect the video, don't expect Tiwa Savage, don't expect Burna Boy, don't expect, any single one of them to come out and tell you that the dissolution of Nigeria is the way forward. Àwọn yẹn lẹ́yìn dẹ̀ ń dúró dè. Àwọn yẹn lẹ́yìn ń dúró pé kán sọ fún yín pé Nàìjíríà ò ṣiṣẹ́. I saw the video says, òun máa fún àwọn orphanage. We thank him for that. 300 million will be splitted. Okay. But that money doesn't reach up to my own family that has issues as well. But it's a peanut to the video. He has that kind of money. Don't expect DJ Copy to tell you, knowing fully well that the father of DJ Copy is part of the crime scene of Nigeria. Femi Otedola. They are part of the game. But àwọn yẹn lẹ́yìn dúró dè kó wá ṣàlàyé fún pé Nàìjíríà máa pín fẹ́ gbọ́n tí Bàbá Akíntóyè ń sọ. Because some of you see Bàbá Akíntóyè that is not very learned. Even àwọn tó ní masters. Oh, you are waiting for ẹni tó ní Gatwick. Nígbà tó lọ sí Ogun State, a kàn máa wò pé ṣé airport náà lẹ́ ń kọ́ ẹ̀. Ọlọ́run jẹ́ kọ́ airport yẹn kán tán l'Ogun State. I just pray they do. The cargo airport. Ìtọ́nà Kọ́lékìtì bó ló wà. We have been told lies for a very long time. And the Yoruba people love lies. So, the next hour, I want to sit down. I've done 2 hours standing. So, but let me first put this together before we do that. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko níbi tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí. Lẹ́ẹ̀kan sí, the benefit of Yoruba nation. Let's listen. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? Whatever my generation might have done wrong, and I would be the first to admit that my generation has done a lot wrong. It's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people
like-minded people who will be ready to say, yes, we can bring about a change. And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out. I always say when people say, hey, well, when will this old hag go out of the way politically? They won't go out of the way. You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable for them. I'm not talking of violence, but bringing pressure to bear to make it uncomfortable for them. They will go out of the way. Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an... And we're back again into the program. It's 2 hours into the conversation. My name is OLAYOMI Koiki as I continue to educate our Yoruba people on the reason why our existence with Nigeria is no longer viable. Self-determination is an inalienable right, and I'll be telling us a little bit more about that self-determination. But let's play that particular clip back again that indicate that we are not just the only one that is asking for the right to self-determination. Many people are asking for that same right. Many people are asking for that same right, and that right will be respected under international law. It doesn't matter whatever the President Bola Tinubu thinks, our right will be respected, and there's nothing that he can do on that. The program from Shagamu has just ended, so I can bring back those that are listening on the MixLR because they've been on the Shagamu program. MixLR. I wanted to start it from another laptop, but you're back with me now. The program from Shagamu has ended, and I'd like to appreciate every single one of you that joined that prayer. Moriembe, Comrade Plan B, we're still live here on the KOIKIMEDIA, where we're going into the other part of the program. If you're new to this platform, please share the program, invite your friends, and let them know that the Yoruba people have had enough with the contraction called Nigeria. If you have never seen me before, well, it's good to see me. I am OLAYOMI Koiki, and also the spokesman for Oloyegowo, also one of the campaigners that asked the right of the Yoruba people. So this time around, I'll be telling us a little bit more. I think I should bring you on the screen, but I'll see in a minute. Let me end this first. So Moki Gogo Inti and Dara Komora ni Ile Loko. So Ejakagbo, that inalienable right again. It's good to play those things because I want Komaro. Okay, let me first ask Fami Wajabiamila. Maybe he's still serious by telling us only Almighty Allah can give Tinubu the opportunity to fix Nigeria. Let's listen to him. The weight of Nigeria. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of Nigeria. The weight of Nigeria is not the weight that any normal, ordinary human being can carry, except with the help of Almighty Allah. It is evident, therefore, that the Almighty Allah is with our president. He is carrying the weight for him. The weight of Nigeria. The weight of Nigeria. Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that because that is the route that many other countries have taken in order to become independent. And just to make that point, that international law is very pragmatic on that point, so we should have confidence in that. Many of you are asking, when is the rally going to come back out? We're hoping that message will come through from the top to give us the announcement date of rally. But while we continue to engage, for more Yoruba Nation movement, the question is why have you not
kí ni ẹ̀ ń bẹ̀rù, kí ni ó ń pa yín lára tí ẹ̀ fẹ́ fi darapọ̀ mọ́. Kò sí nǹkan kan tá à ń ṣe tí ó rúfin ìjọba àgbáyé àbí ti ilé pírẹsidẹ́ǹtì Nàìjíríà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Àwọn kì í ṣe olóṣèlú, olóṣèlú ni ó ń ṣèjọba nísìn. That is their responsibility to continue to do what needs to be done for the benefit of the Yoruba people. In táwa gbé dání kò ní kankan ṣe pẹ̀lú olóṣèlú. Olóṣèlú tí wọ́n ń ṣe, wọ́n ti ń ṣe for a very long time. Ó wà successful, kò wà successful. Ìwọ náà béèrè lọ́wọ́ rẹ̀ pé èyí tó ti ń ṣe látijọ́ ẹ̀, kí ni result ẹ̀, àti pé kí ni àbọ̀ ẹ̀ nídìílé tọ̀dọ̀ tiẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. So I'm going to take us back now to the behind the curtains so that we can go and see why we should not be Nigerians. Some might say that gbogbo tẹ́ ń ṣe ǹjẹ́ òfin kankan bákẹ̀, ǹjẹ́ òfin kankan ó bákì ìtàgbédání? Oh yes, there are laws that back it, and that is what I'm going to show us now as I've now come into the the other side of the movement in terms of. So I want to open a few things behind the curtains, and then I'll show us as we continue our quest. If you're waiting for the British to come and tell us what to do, you will wait till their kingdom come. They are part of the problem, and they're not going to resolve any problem because so whether you like it or not, that is a fact. All right, let's see if I can open it like this as well. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá tẹ́ ń gbọ́ mi. Mo kí bàbá wa Abdul Basit. Ẹni when are we starting our rally? Láìpẹ́ láì jìnnà mo mọ̀ pé wàá ṣọ ìgbà tá a máa bẹ̀rẹ̀. Mo kí ìyàwó mo dúpẹ́ Ajé ẹni àmì o. Mo kí Prince Adémọ́lá Heritage ẹ̀ṣẹ̀gan ẹ̀kọ́ àdúrótì. Mo kí ìyá mi Fatusi Elizabeth. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí ìyàwó mo dúpẹ́ Ajé wọn ní àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n dúró ti bàbá wa Olóyè Ìgbòho ìmọ́lẹ̀ Yorùbá. Mo kí Ọlánìpẹ̀kun. Mo ní màá pè é lánàá ọkàn mi tún gbàgbé, má bínú sí mi brother mi. Jọ̀ọ́ jẹ́ ká sọ̀rọ̀ tí bá parí program, try láti reach out sí mi. I'm very sorry. Mo ní a máa sọ̀rọ̀ but again, iṣẹ́ tí ó wà lọ́wọ́ brother kò jẹ́ ká tún ráyè sọ̀rọ̀. Mo lọ bẹ́ẹ̀ mo kí brother mi Abiodun George. Wọ́n ní síyá àgbẹ̀yìn àwa la ní kò sí no doubt about it. Gbogbo ẹni tó bá ní ìwọ̀n Yorùbá ò ní bọ́ nínú oko ẹrú, ẹ̀tútù ẹ̀dànù a máa bọ́ torí pé ẹ̀yin tẹ́ ẹ ní wọ́n so wá papọ̀. Ìsopapọ̀ yẹn ó ti break already from the spiritual realm. Let me open my screen so that we can do some bit of more analysis as we do all. Nigeria to kó wa sí has given us a setback. A lot of things ká máa ṣe nílẹ̀ Yorùbá, setback yẹn ti pọ̀ jù, and the more tá bá ń dúró sínú Nigeria, the more ló ń dìbà wa, ló ń stop into máa jẹ́ ká tètè progress as people. Lóòótọ́ àwọn kan wà okay láàrin wa, bó kò ṣe gbogbo ìlú wà okay. Maybe I should bring us ṣé ó prefer akẹ́kọ̀ọ́ máa lójú mi àbẹ́ tó rí screen ẹ̀yin tẹ́ wà lórí Instagram because nǹkan mo máa ka nǹkan tí mò ń kà yẹn ni, so it doesn't matter whether you're on the screen or you're with me right now. I just want to show that I have my other platforms on. Mo kí bàbá wa ìyá wa Idris Abimbola tí mo ti pè lédùmarè kí ẹ jẹ́ sáré appreciate ẹ̀yin tẹ́ wà lórí thread pẹ̀lú mi. Mo ti kí bàbá wa Nurudeen Akimoyede. Mo kẹ́yìn tẹ́ ń náwó rẹpẹtẹ. It's not easy spending a lot of money, especially in Taiwan, in Nigeria, to buy data and watch a live transmission that we are doing. Mo kí bàbá wa Ọlásùnkànmí Mujib. Mo kí ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ má worry nípa àwọn tó ń wò wá bí i numbers lò. Nígbà tí a fi ń ṣe òkú ìyá Ìgbòho, mo rí pé gbogbo wọn lọ jáde tí wọ́n fi wá wo bóyá ó máa ṣẹlẹ̀ àbí kò ní ṣẹlẹ̀. A dúpẹ́ pé Ọlọ́run fún wa ṣe délẹ̀. Mo kí àwọn Koiki Media team tó ń ṣiṣẹ́ farming.
ẹni tó bá fẹ́ ràn wá lọ́wọ́ ẹ ràn wá lọ́wọ́ iṣẹ́ oko tí a ní káwọn ọmọ wa máa ṣe lẹ́yìn is for the benefit of them. It could just be bóyá seed lè fi fún wa fertilizer lè fi rà fún wọn. Ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ má jókòó ẹ máa ṣe mo fẹ́ gbé screen yẹn wá ẹ máa ṣe ìwọ̀nba tí ẹ bá lè ṣe láti fi dáko. So ẹ jẹ́ ká show ẹ̀yin tí ẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ nísìnyí ẹ jẹ́ ká fún yín ní screen yẹn ní background. Iṣẹ́ oko is very very important especially ní wákàtí tí gbogbo nǹkan rí bó ṣe rí ní Nàìjíríà nísìnyí. Ẹ jọ̀ọ́ ẹni tó bá lè dáko kódà bó jẹ́ láti fi fíìdì àwọn mọ̀lẹ́bí yín nìkan ẹ jọ̀ọ́ ẹ lọ máa dáko níwọ̀nba tẹ́ bá lè ṣe. It doesn't matter how small how big. So jẹ́ ká connect pẹ̀lú àwọn tí mo. Oko iṣẹ́ oko ká tún ṣiṣẹ́ oko díẹ̀. Máa change screen fún yín nísìnyí. Pé àwa ò lè jalè. Nàìjíríà ti gba pé ọ̀nà tí olúkálùkù bá lè gbà láti survive. Nàìjíríà ti gbà ń sìn. Ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run bá mú wa délẹ̀ lérí wa láìpẹ́ ní àìjì. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, oko tẹ́ ń wò yìí ibi tó tóbi ni. A lè dá nìkan kọ́ tán. Ẹ jọ̀ọ́ ẹ bá fẹ́ support wa ẹ bá wa kàn sí Mr. Koiki. Ẹ jọ̀ọ́ eléyìí tó kù a máa gbàyàn sí tó máa bá wa kọ́ ní bọ̀ gbogbo ibi tí a ṣì wá yẹn àwọn fúnra wa máa kọ́. Ṣùgbọ́n bíi 2 plot kan tí ó ṣì kù sí ọwọ́ ẹ̀yìn a máa gbàyàn sí ní tí wọ́n máa bá wa kọ́. Ẹ bá dẹ̀ rí program kan tí a ṣe náà lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn lára oko tí àwọn group kan náà kó jọ tí wọ́n dá níbẹ̀ náà ni àwọn nǹkan tí wọ́n pín bẹ̀ ibẹ̀ náà ló ti jáde. Èyí ni Mr. Koiki ṣe wá wí pé at least òun gan náà lè gbé irú nǹkan bíi eléyìí síta tó dẹ̀ jẹ́ pé tó dẹ̀ lè provide oúnjẹ àti ọ̀nà tí ó bá tó àsìkò láti máa kéré oko pé ó lè provide ìwọ̀nba little oúnjẹ díẹ̀. So ìdí nìyẹn tí ọ̀gá ṣe wá pé òkè o wọ́n fún wa nílẹ̀ kan síbi kan báyìí ṣé àwa náà ṣe àlè ẹ̀ lè gbìyànjú ni ká tẹ̀ fi dá oko so náà la fi gbé ètò ìkàlẹ̀ gbogbo ẹni tẹ́ ń wò wá tẹ́ wà ní diaspora tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́ nípa ọ̀rọ̀ pé ọ̀gá wa Mr. Ọláyọmí Koiki náà lè máa kàn sí kò sí ẹni méjì tẹ́ máa bá sọ̀rọ̀ àwa kọ́ lè fẹ́ bá sọ̀rọ̀ wọ́n máa sọ pé bóyá ìlà fẹ́ lù yín jìbìtì ọ̀gá wa lè máa bá sọ̀rọ̀ ọ̀gá dẹ̀ máa sọ àwọn nǹkan tí a need máa sọ fún wa gbogbo nǹkan tá a fẹ́ gbìn sínú wíwà a fẹ́ lọ rà á ni a fẹ́ lọ ra gbogbo nǹkan tá a fẹ́ gbìn ni ibìkan dẹ̀ ṣì wà náà gẹ́gẹ́ bí mo yẹ sọ láàkọ́ pé a fẹ́ fowó kọ́ ni ilẹ̀ tá à ń sọ ilẹ̀ tó tóbi gidi ni so kò dẹ̀ ń ṣe bí tí a da kalẹ̀ tán tí wọ́n á da màálù wá jẹ fẹ́ǹsì ti wà bí already so kì í ṣe bí tí a ṣe tán tí wọ́n á da màálù wá jẹ no kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. KOIKIMEDIA bring the work closer to your doorstep. Ṣé báwa tẹ̀síwájú. Òun ni ẹ̀ ń gbọ́ láti ẹnu àwọn tíìmù wa tí ẹja mute mic ẹ̀ ní bíbá. So ìtàn ìwò yẹn òun ni iṣẹ́ oko tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Let me do a cross posting quickly from here. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé níbi tẹ́ ti ń gbọ́ wa. We are doing our own little to continue to support àwọn tó wà nílé so that encouragement náà ni a lè ṣe fúnra wa níbi tí ọ̀rọ̀ dé nísìn nígbà tá ìkókó tí kúrò ní Nàìjíríà so kí ló dé tí ẹni tó bá lè dáko tí kò gbọdọ̀ máa lọ dáko nínú ilé yín ni o àní kẹ́ bọ́ sí ibòmíì kẹ́ lọ dáko yẹn at least kò bá jẹ́ nínú ilé yín ẹ dá oko yẹn níwọ̀nba tẹ́ bá lè dá láti fi support family yín láti fi jẹun torí pé ọ̀rọ̀ ẹbí yìí kò ní kúrò ńlẹ̀ o ní àkọ́ bá rò pé ibi máa kúrò ńlẹ̀ anytime soon kò kúrò ńlẹ̀ o ọ̀rọ̀ ẹbí yóò ní kúrò ńlẹ̀ o ẹ lọ bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan àgbẹ̀ kéékèèké àwọn ọmọ wa tẹ́ ń rí tó ń ṣe wàhálà tẹ́ ń rí encouragement ta lè fún wọn náà ni pé tá a bá ní ká máa fún wọn lówó lójoojúmọ́ owó yẹn ò ní tó cross post into it
owó yàn ní tó ìyẹn la ṣe ní eléyìí tẹ́ tún lè ṣe yìí ẹ fi support family yín láti fi bọ́ra yín so that tá a bá tẹ̀ ní a fẹ́ fún yín ní owó kéékèèké á ní iṣẹ́ tó kọ̀ máa ṣe so èyí ìwọ tó owó mi náà ìwọ náà gbìyànjú ẹ gbìyànjú ìgbìyànjú náà ní gbogbo nǹkan láyé mo kí àwa Grace Olúṣòótọ́ so bó ṣe jẹ́ nìyẹn a sì ní phone line wa tó wà open so a máa wo screen yẹn lẹ́gbẹ̀ẹ́ lọ bọ̀ káwa máa báṣẹ tiwa lọ níbí báyìí bí a ṣe ń tẹ̀ síwájú. United Nations Declaration on the Right of Indigenous People. Àwọn wo ló ń pè ní indigenous people? Àwa èèyàn Elédùmarè náà ni wọ́n ń pè ní indigenous people. Indigenous people ni wá a kì í ṣe Nàìjíríà. Everybody knows that. But ẹni tó bá ń dúró pé Nàìjíríà máa dá ọmọ Nàìjíríà ní Koiki fi mí sílẹ̀ tó bá wẹ̀ ni kò máa sọ. I'm not here to argue with you because bí ọba argue pẹ̀lú yín Ọlọ́run jẹ́ kí olú ẹ̀ má ní hypertension torí nígbà tí mo sọ pé àkì í ṣe ọmọ Nàìjíríà ẹlẹ́dàá ní ọmọ Nàìjíríà ni wá kò lè prove ẹ̀ báwo ló ṣe jẹ́ ọmọ Nàìjíríà ó kàn ń gbọ́ látara pé wọ́n bí sí Nàìjíríà yes territory tí wọ́n create ni àwọn tó create ẹ̀ mọ́ tó create ẹ̀ fún wọ́n create ẹ̀ fẹ́mi àti ẹ̀ wọ́n create ẹ̀ fúnra wọn ni so àwa la máa wá sọ pé àṣemọ́ abádẹ náà àṣemọ́ kò kúkú ń ṣe ìjà àkúkú báyàn kankan jà lé lórí but the question is ọmọ Yorùbá mélòó lórí lè sọ pé òun ò ń ṣọmọ Nàìjíríà ọmọ Yorùbá lòun bàbá Akíntóyè ti sọ fún wa títí pé a kì í ṣe Nàìjíríà Yorùbá ni wá wọ́n ti ṣàlàyé fún wa but àwa tí àwa ń bá wọn gbé ètò yẹn síwájú láti máa tẹ̀síwájú ẹ má bínú kò sáwọn phones náà ń lò yẹn wá ti máa jò ní battery so mo ní láti fi wọ́n sí charging if not àwọn tó ń wò wá lórí Instagram kó má lọ disconnect and that would be unfair on them so ẹ fún mi ní few minutes tí mo fi ń ṣe gbogbo tí mo ṣe ní background lẹ́ẹ̀kan sí ẹni tó bá fẹ́ pè ẹni tó bá ní ìbéèrè àsìkò tí àfijẹ́kẹ́ pè wá láti béèrè àwọn ìbéèrè yín àti nǹkan tó bá rú yín lójú lórí ìrìn àjò yìí kò ń ṣe lórí olóyè o ìfẹ́ kí nǹkan pè mí máa béèrè ọ̀rọ̀ tí kò nẹ́sẹ̀ ẹnu ìmọ̀ ànídá yín lóhùn bọ̀ lórí ọ̀rọ̀ ìrìn àjò tá a gbé dání ní tí ó bá rú yín lójú ẹ má bínú ẹ̀ tẹ́ ń wò wá máa láti disconnect camera yẹn again kò ní láti plug sínú àwọn phones yẹn so ẹ má bínú sí wa if otherwise nílé enjoy program yìí wọn á lè ṣe níbíà maximum bí an hour so a ní láti change some things there so ọmọ wa tó ń ṣiṣẹ́ lọ yẹn àdúpẹ́ fún wọn that is just one out of so many of them tí a fún ní encouragement training tàbá lè fáwọn míì nínú wọn à fún wọn because àwọn èèyàn náà ló ní teach me how to catch a fish ẹyẹ máa fún wa lówó ọ̀gá wa ní gbogbo ìgbà ẹ jẹ́ káwa náà lè ṣiṣẹ́ a kì í ṣe ọ̀lẹ ìyẹn la ṣe decide eléyìí kódà nígbà tá a rí àyè kékeré tí wọ́n lè máa fi ṣe nǹkan ṣe nǹkan táwa lè ṣe ni pé ká encourage you and that is exactly what we are doing so that's it now ẹ̀yẹ ti dúró bẹ́ẹ̀ yẹn so ẹ̀yẹ ti dúró bẹ́ẹ̀ yẹn so bó ṣe jẹ́ nìyẹn so in case tí ẹ̀yin náà bá láwọn family yín nílé ẹ encourage wọn kò sí èèyàn kankan tó máa kówó kan fẹ́ anybody in the long run tó bá yá ẹ̀yin àwọn tẹ̀ ń fún lówó náà ó máa sú yín so ẹ má yẹ kí nǹkan ṣe iṣẹ́ ńlá ni because manual labour níṣẹ́ oko ní Nàìjíríà kò ń ṣe mechanized àwọn tó ní owó tó lé fọ̀n tó lé kan náà tó fi ṣe mechanized àrí tí Fúlàní fi wọ́n dá lára ìyẹn bàbá wa Dr. Aborode àtàwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so but at least èyí tó bá ní nínú ilé ẹ wọ́n ṣáà ní kó màálù wá sínú ọgbà ẹ kó wá jẹ so kò possible so mo kí gbogbo èyí tẹ̀ ń gbọ́ wa ẹ jọ̀ọ́ ẹ encourage àwọn tí yín náà nílé kó lè make a difference we are all trying our best and our best Ọlọ́run á jẹ́ kí a rí àṣeyọrí ṣe nínú ẹ̀ so mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń fi
gbogbo tí ọba Elédùmarè fún yín ní ìmọ̀ láti fi guide àwa náà. Oríṣiríṣi èèyàn ló ń wo ètò, oríṣiríṣi èèyàn ló ń gbọ́ wa, and they're listening from different perspectives. Now, we have just about roughly another 20 minutes. Program here, mo fẹ́ kó ju 2.5 hours long. So I'm going to quickly move with the next section. Mo kí àwa ní gbogbo àjà alájà okun mo rí kọ́mẹ́ǹtì ẹ̀kọ́lẹ̀ mà ẹ má bínú wọ́n ní àsọ fún yín pé olóyè ń bọ̀, kò sẹ́nì kankan tá a sọ fún pé olóyè ń bọ̀, àmọ́ a mọ̀ pé òkú ta fi ṣe mo rò pé máa ti gbọ́ ni. So mo kí bàbá Bámidélé, mo kí ìyàwó brother wa Kenny, and the rest of you that are listening or watching us. Ẹ jẹ́ sáré lọ gbé kọ́là ẹ̀ka tó máa tẹ̀síwájú. Hello, caller. Mr. Koiki, ẹ ti ṣe ẹ̀ka àárọ̀. Ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ tiwa. Olúwa ló mọ̀ ló ń pè láti èyí. Ẹ bá wa dá sí tó máa ń gbọ́n. Yeah, thanks for all you do. I do follow along. And I just want to our people to know that by the grace of God, we are getting there, and that we are not backing down. Okay. The Lord will do it all. Amen. In continuing first earlier, I think we let the address it. We should be asking 10 minutes in and it's about Oloye, because the way we are going to do it from the grace of God is that what we are going to undo, I am suggesting we must do a lot of things like we did the other time. So slow and steady and there. I want to phone around the one to make noise. Please go and relax. We are directing our things. Okay. You know, it might be anything. No. Any content, one permission. If I want to the content, okay. That's no work now. Okay. We have to be very, very, very strategic right now. We have a lot of enemies with it. What it was do, what it was this. Now this time around. So, any as postpone my respect for Muslim, because if anything will come out of royalty, although you can come out, how the structure, how the information is disseminated. You don't want that anymore. Because you'll be more harm than good. And we're not by the grace of God in the reveal and we are getting it. And we are not backing down. And we want to appreciate you. Thank you so much. These are the feedback. We love your feedback. Gbogbo tẹ́ ń sọ yìí náà ni pass sísàlẹ̀, especially there's a lot that you need láti máa discuss. Olóyè ti ṣe tó fẹ́ ṣe, ẹ jẹ́ ká fọ̀rọ̀ olóyè sílẹ̀. We can always appreciate him during a program, but it seems that some people just again want to take advantage of Olóyè ó wà níbi tó wà. That's all I can say. Ẹ jẹ́ ká move forward swiftly. Ẹ ṣe gan ni brother wa tí wọ́n fún wa ní ìmọ̀ràn yẹn. Gbogbo ìmọ̀ràn yẹn náà ó wà important, and we don't want to do the same mistake as we've done. And that's why, even as Olóyè was preparing, we did as much as possible not to leak that information out, even though later on everybody knew Olóyè was in Nigeria. Let's come back to the program as we are running out of time. United Nations Declaration on the Right of Indigenous People. Tá bá sọ pé indigenous people, ǹjẹ́ a ní understanding tó ń pè ní indigenous people àti pé àwọn wo ló ń pè ní indigenous people? United Nations Declaration on the Right. Ẹ̀tọ́ náà ń pè ní right ní èdè Yorùbá, ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni bàbá Akíntóyè gbé dání. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni bàbá Awólọ́wọ̀ gbé dání kó tó di pé wọ́n gba independent fún wa níbi tó ń pè ní Nàìjíríà pẹ̀lú àwọn tó kù. Now, ẹ rí pé resolution kan jáde tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń pè ní resolution. Ìjókòó bá wáyé ní United Nations, it comes into a resolution. Inú resolution yẹn ni oríṣiríṣi nǹkan la máa ń lò gẹ́gẹ́ bí ẹ̀tọ́. Ní 2007, láìpẹ́ yìí náà ni, ìyẹn ní 2007, September 13, resolution kan jáde tí wọ́n ń pè ní resolution with reference to the main committee. Ìyẹn ni mo ṣe ń sọ fún yín tí ẹ ní ẹ ti gba country,
àwọn evidence báyìí ló gbọ́dọ̀ jáde kò ń ṣe pé kíyàn kan máa ní bójúbójú olóró ń bọ̀ ṣó ti rí ṣó tí rí ẹ lè máa fi ọ̀rọ̀ Yorùbá nation sọ di àkàrà ti ẹ̀kọ́ pé a ti gba country a ti declare nínú ẹ̀mí mímọ́ gbogbo yẹn it doesn't work with the new world tá à ń gbé kódà kò tẹ̀ ń ṣe ilé ayé tó wà digitalized how are you just coming pẹ̀lẹ́ okay pẹ̀lẹ́ gbogbo ẹ̀tọ́ wa tí à ń béèrè yìí ó wà lábẹ́ òfin àgbáyé ó wà lábẹ́ òfin tí United Nations gbé jáde àti European Union àti African Union did you check Sunday yesterday àbọ̀rọ̀ ọ̀rọ̀ mi ò yé yín ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa but in tó ń ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé Koiki ẹ lè sọ pé ẹ fẹ́ gba country tí ẹ bá bá àwọn kan sọ̀rọ̀ yes lótìtọ́ lódodo a gbọ́dọ̀ bá àwọn èèyàn sọ̀rọ̀ lótìtọ́ lódodo kò sí bẹ́ẹ̀ ṣe náà fẹ́ gba country tí kò ní sí negotiation níbẹ̀ ẹni tó bá náà fẹ́ gba country fún wa tí kò ní sí negotiation ẹ sá fúnra àwọn èèyàn bẹ́ẹ̀ ọgbọ́n àti òye tá fẹ́ fi ṣe kò ń ṣe èèyàn kan ló máa ṣe ìgbọ́ wa but in tó ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé Koiki ẹ lè sọ pé ẹ fẹ́ gba country àbọ̀rọ̀ mọ̀ yẹ yín Yorùbá níyì mú kí ẹ káàbọ̀ sà Mr. Adétúnjì Adédèjì mú kí gbọ́n àwọn media tó bá wà lábẹ́ ètò so when we talk about pé country a fẹ́ gba country a country itself must have a setup but ká tó dé country kí ni òfin àgbáyé sọ ǹjẹ́ alẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ẹ̀tọ́ yẹn ni à ń sọ̀rọ̀ lé lórí lábẹ́ screen tẹ́ ń wò yẹn àwọn ebè tó kọ ní iṣẹ́ tó ń lọ látara pé lótìtọ́ lódodo àgbẹ̀ lọ́ba bí wọn náà bá ní family ẹ nílé yàtọ̀ sí pé ẹ fún wọn lówó tó bá ní space ẹ encourage wọn ẹ ràdá kọ́ra kọ́ ebè méjì mẹ́ta kọ́ gbin àgbàdo kọ́ gbin iṣu kọ́ gbin ẹ̀gẹ́ at least màánù ò ní wọnú bíbà láti wá jẹ èyí tó bá tẹ̀ jẹ́ láàrin ọgbà yín mo rántí grandpa mi kọ́lọ̀ fọ́run kẹ́wọn inú ọgbà wọn oríṣiríṣi nǹkan gbogbo kínní àgbọ̀dọ̀ padà sínú ẹ̀. So let's come back again. United Nations Declaration on the Right of Indigenous People. Right yìí ni bàbá Akíntóyè gbé jáde tí a fi lọ sí ibi tó ń pè ní UNPO àwa ìran Yorùbá ni a lọ rẹ́gísítà ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ní kí ni ìwúlò UNPO. The UNPO is just one organization out of many organizations around the world tí a lè lo àǹfààní pé a lo our báwo mo ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ a lean lára wọn because tó bá jẹ́ pé bá ṣe jáde ìjọba Nàìjíríà ready láti take wa out. Ẹ má ẹ̀ka tẹ̀ máa lo àwọn èdè bẹ́ẹ̀ yẹn bàbá wa Smooth Samson ṣé Allah ló máa sọ̀kalẹ̀ èmi ò like àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn á dàbí ìgbà tó yẹ pé èèyàn sọ̀rọ̀ sí ẹ̀sìn ìsìláàmù àwọn kan ní ṣe Jésù ló máa wá ṣe gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn it could become uncomfortable fáwọn tó ń ṣe àwọn ẹ̀sìn yẹn a dẹ̀ mọ̀ pé àwọn tó ń ṣẹ̀sìn yẹn àmọ́ Yorùbá náà wà láàrin wọn táwọn bá tẹ̀ wá agree pẹ̀lẹ́sìn yẹn ẹ jẹ́ ká máa wà very very a lè lo any other phrase wọ́n pé ṣé Jésù ló máa wá ṣe Nàìjíríà bọ́ bá gbé Jésù wá kò lè ṣe èmi ò fẹ́ ká lo gbogbo àwọn èdè yẹn mọ́ ẹjọ́ mo bẹ̀ wá ni it's just to respect because ìlú tá à ń gbé nísìnyí mo ò lè bú Christian kódà mo ò lè bú gay ẹ̀gbọ́n mi Yẹmí Fátókè mo kí ẹ ń bẹ̀ bí gay ṣe wà yẹn mo tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ sí wọn and I've lived there and I'm still living here o tó bẹ́ẹ̀ ni wàá sọ̀rọ̀ sí gay kí ló máa ní o jẹ yó so ẹjọ́ mo bẹ̀ wá àwọn ọ̀rọ̀ yẹn ẹ jẹ́ ká máa rephrase from using it. So UNPO yẹn nígbà tá a lọ rẹ́gísítà àwọn nǹkan tẹ̀ ní kò ní value kò ní any meaning. Now mo fẹ́ wò nǹkan kan mo ń bọ̀ ká pẹ̀tọ́ lọ sí Scotland referendum. Mo ń bọ̀ nǹkan kan tí mo fẹ́ mú jáde.
àwọn Scotland, àwọn Scottish people, àwọn náà sọ pé àwọn fẹ́ lọ. Wọ́n ń jà fún independent wọn, right? Independent wọ́n dẹ̀ ń jà fún yìí. Kò ń ṣe léènì ni wọ́n ti ń jà fún. Ó ti tójọ́ mẹ́ta. Kò ń ṣe èní ni wọ́n ti ń jà fún. Àwọn náà ti ń jà pé àwọn ò ṣe pẹ̀lú UK mọ́. Àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwọn náà. Even though they have always been part of UK láti 1701. Scotland's fight for independence is inspiring Britannia. The Scottish independent movement, ṣẹ̀rí pé àwọn náà movement náà ń lò. Báwa náà ṣe ń sọ pé movement làwa náà ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní movement tẹ́ ń ṣe kò ní substance. Mo ní ó ní substance because substance tó ní ni pé ọ̀rọ̀ tá à ń sọ ó ń dọ́dọ̀ ìjọba, ó ń dọ́dọ̀ àwọn olóṣèlú, ó ń dọ́dọ̀ àwọn representative wa, but kò ń ṣe gbogbo wọn ni wọ́n agree. And when something is a movement, ẹ jẹ́ ká lọ wo full meaning English dictionary movement. Movement. Tá bá sọ pé movement. Movement. An act of moving. What is the definition of movement? The act of process of moving, change of place or position or posture. So every day ni à ń move. Ẹ̀gbọ́n tó pè tán nísìn, wọ́n náà ẹjọ́ ẹ sọ fún lóye pé gbogbo àwọn tó máa ń record lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn tó necessary ṣá. Kí ló fẹ́ fi ṣe? Ṣé ó possible kéèyàn kàn máa record Joe Biden náà lójoojúmọ́ kó máa post ẹ̀? Yàtọ̀ sí ìtọ́ bá fẹ́ kó jáde, mo kíyàwó tí wọ́n fún wa ní super chat, ìyàwó Ọ̀gábí Olúrẹ̀mí Kílàńkó, wọn náà wọ́n dúpẹ́ lọ́wọ́ Koiki Media. So kò ń ṣe àwa nìkan la máa kọ́kọ́ béèrè fún ẹ̀tọ́ wa. This is Scotland. The Scottish independent movement is also an ongoing work. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, Scotland ò tí gba ìlú wọn, but they are working tirelessly to gain their country away from Nigeria, from UK. Lóòótọ́ wọ́n fún wọn ní referendum ní 2014, but wọ́n lose out látara pé àwọn kan náwọn tí ready, àwọn sì fẹ́ wà pẹ̀lú Bukíyàwó Ọmọlára Ìyábọ̀ Àjàlá. Wọ́n ní good afternoon Koiki, the suffer is terrible here in Nigeria. These people are heartless. Nothing is working at all. Nothing is ever going to work in Nigeria. Mo kí bàbá wa Rẹ̀mílẹ́kún, mo kí bàbá wa Olúfọlábí Ṣeun. Wọ́n ní Nàìjíríà bẹ́ẹ̀ ni ẹ̀yin wà 1 hour ahead. Ní Nàìjíríà ẹ ti wà ní 7:30 because you are 1 hour ahead of us. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin dádì wa, ẹ̀yin mọ́mì wa. Mo kí ìyàwó Mary Olúkolú, Mr. Ọlá Adéyínká, mo kí. So when people say that ṣé Yorùbá gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà, ẹ béèrè pé ìwọ tó fẹ́ lọ gbé ní Scotland, Apostle Oyèkọ́lá mo kí yín, ìyàwó Alájírè Kókà, ẹ káàbọ̀ sórí ètò. The Scottish independence movement has been alone on the world stage. Today, 44 members comprises the Unrepresented Nations and Peoples Organization, an international body for stateless groups from Catalonia to Somalia. Inú ẹ̀ náà mà ní Nàìjíríà, ní Yorùbá people náà máa register. But àwọn kan sọ pé nígbà yẹn pé kí láǹfààní máa register pẹ̀lú UNPO nígbà tó kì í ṣe United Nations. Justice for the Masses, Media TV. Mo kí ẹ kúrọ̀lẹ́ káàbọ̀ sórí ètò wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú Ìsàlẹ̀ Èkó, mo kí Frank Dudu. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ̀tọ́ wa ni à ń jà fún. Ẹ̀tọ́ yìí ò fa ogun. Separation is not a war, but it can lead to a war if care is not taken. Ìyàwó Adéjọkẹ́ Ọmọláyọ̀, ẹ kúrọ̀lẹ́ káàbọ̀ sórí ètò. Apostle Oyèkọ́lá mo fi tẹlẹ́dùmarè kì í. Oh, okay, aago 6 ló lù ní Nàìjíríà. Àwa wà ní 5:30, yes, not 7:30, yes. Mo mix the time yẹn up.
aago mẹ́fà àbọ̀ bẹ́ẹ̀ ni 1 hour ahead. So let's come back again. Ẹ̀tọ́ Yorùbá ni mò ń sọ̀rọ̀ ẹ̀, mo sọ̀rọ̀ nǹkan míì. Ẹ̀tọ́ yẹn ó wà ní under a resolution. So ẹ sọ fún Dúpẹ́ pé kó fún yín níbi tí resolution wọ́n ti accept Yorùbá as a country. Mo kí Sodiq, gbogbo ẹ̀yin ti Ṣàgámù, àkónáwó ọjọ́, àkórìn, gbogbo ẹ̀yin mídíà wa tí ẹ lọ. Ẹ bá wa pín tò. Lóòótọ́, some of you, this is not the kind of taste of information ẹ fẹ́. Ẹ fẹ́ bí tọ́tí máa ń sọ̀rọ̀ pé Nàìjíríà máa da, èmi ò mọ̀ pa ìyẹn o. Ọ̀rọ̀ Nàìjíríà máa da yẹn, àwa ti yọ kúrò ní dictionary tiwa. It is too late to fix Nigeria. Orí ètò Koiki Media láwà tí a ti ń fi ìdánilẹ́kọ̀ọ́ tá à ń pè ní lecture room. Mo kí Tani Ọlọ́run, mo kí bàbá Kọ́lá Olóòtú, mo kí àwa Fọláṣadé Ilélabóyè, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi máa ń yùgbà, mo kí yín tẹ́ bá wà lórí ètò. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa. Àtàwọn tó fẹ́ wa, àtàwọn tó fẹ́ wa, mo kí yín. Mo sọ pé ẹni kí Dúpẹ́ Onítìrí sọ bí tí resolution tó jáde ní United, àfi tó because nǹkan sọ ni pé wọ́n náà lọ sí United Nations. Ẹni kó sọ bí tí resolution yẹn sọ pé Nàìjíríà ó ti yọ̀ǹda Yorùbá country fún wa, àwọn dẹ̀ ti lọ gbé sí United Nations. So stop listening to something that doesn't have a substance. Kò sí nǹkan kan tó wà lábẹ́ United Nations pé a country kan ti dá dúró. Mo kí àwa Kẹ́hìndé Babit, ẹ káàbọ̀ sórí ètò. Let's continue. Taking note of the recommendation of Human Rights Council contained in its Resolution 12 of 29th of June 2006, by which the Council adopted the text of United Nations Declaration on the Right of Indigenous People, recalling its resolution 61178 of 20th of December 2006, by which it decided to defer consideration of an action on the declaration to allow time for further consultation. Ntí ọmọ Yorùbá ń sọ ni pé bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ gba Yorùbá country, ǹjẹ́ ẹ̀ ń ṣe consultation pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ representative wa? Ǹjẹ́ tẹ̀ ń gbé lẹ́tà lọ bá Tinubu pé ẹ fẹ́ kúrò nínú Nàìjíríà? Ǹjẹ́ tẹ̀ ní ẹ̀rí pé ẹ̀ ń ṣe ìpàdé? Torí gbogbo àwọn nǹkan tí ó gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ kó tó di pé a máa kúrò nínú Nàìjíríà, lótìtọ́ lódodo gbogbo ètò yẹn ó ti lọ, ó dẹ̀ ṣì ń lọ títí di wákàtí. Mo ní tí èèyàn kan bá ní àwọn ọba ilẹ̀ Yorùbá ò gbọ́ pé ìran Yorùbá fẹ́ kúrò nínú Nàìjíríà, ẹtutù ẹ̀dànù, irọ́ ló ń bẹ níbẹ̀. Kò sẹ́nìkan tí kò wà wẹ́ ẹ̀ pé Yorùbá ń campaign. Tá a bá lọ wo orí social media, orí news ti Nàìjíríà, ti lé tìta, kò sígbà tẹ́ bá type in Yorùbá nation sórí Google, ó gbọ́dọ̀ gbé nǹkan kan jáde. 9 million result ló gbé jáde at 49 seconds. Kí lẹ rò pé ó ṣe ń push by is because messages tá à ń gbé jáde on a frequent basis on all the Yoruba media that are campaigners. Tá bá wá lọ sí news, ẹ rí pé Arise News gan sọ pé one day ago Igboho recant says we will get Yoruba nation through a peaceful means. So ẹ̀yin tẹ́ wá ń sọ pé wọ́n ò gbọ́ wa, ǹjẹ́ wọ́n mọ ibi tó ń pè ní Arise News? Àwọn náà ní in tó ní agbára nípa mídíà ní Nàìjíríà lẹ́nu àti níta. At least mo ti pàdé ẹni tó ń bá wọn ṣiṣẹ́ tó jẹ́ representative wọn nígbà tá a lọ sí court, nígbà tí wọ́n gbé designing wá sí court ní UK ní bíbá. Mo kàn type in Yorùbá nation nìkan, ó fún mi ní a total output of 9 million result under 49 seconds. So ìwọ tó ṣe ń sọ pé ìran Yorùbá ò ní bọ́, ó mọ tó ń pè ní 9 million. That shows pé ọ̀rọ̀ Yorùbá ti kúrò ní stage ibi tó wà tẹ́lẹ̀ bíi some 30 years ago. Lótìtọ́ àwọn kan ń gbégbéṣẹ́ láti pé ká kúrò, either through restructure, either through regional
either through campaign for Yoruba nation. But látara pé àwa kan tún dìde pẹ̀lú wọn around 3 years ago, it has literally changed the narrative. Narrative yẹn là ń rí àǹfààní ẹ̀ lénìí, kò wá síbi tó fẹ́ sọ̀rọ̀ sí lọ́sọ̀tún lọ́sọ̀sì títí dé news in Nigeria, òun ni mo fi sí bíbá. 1 day ago, Buhari not Tinubu responsible for the rot in Nigeria, Olóyè Igboho, Punch newspaper. 22 hours ago, the cable, I am back to chase out the killer herdsmen from Southwest, says Sunday Igboho. Sahara reporter, Yoruba elders complaining about Tinubu should learn from Igbo. We are not protesting. PM News, Igboho threatened killer herdsmen in Yoruba land. Daily Post, Yoruba nation, Sunday Igboho finally back in Nigeria. Ìyẹn tẹ́ ń ta àwọn ọmọ Igbo lára. Torí wọ́n sọ pé kí ló dé tí Igboho ṣe lè padà wá sínú ilé. Ṣé lè bàbá ọgbọ́n àmàgbà ọmọ lẹ́rù ni? Ẹ̀ṣẹ̀ wo ni Igboho ṣe? Ẹbẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n complain. Ẹ̀kọ́ complain for nothing. For those of you that are mourning that DSS is looking for Igboho. Kí DSS máa wá Igboho? Ṣé Igboho jẹ́ gẹ́gẹ́ bí criminal? The criminal is the former Bukky Alaja ní ìlú Àjà. Wọ́n ní please don't talk about Nigeria again. Let's talk about our Yoruba nation. Bẹ́ẹ̀ni, wọ́n kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ Yoruba nation tá à ní sọ̀rọ̀ Nigeria. Torí látara ní Nigeria láti fẹ́ jáde bọ́ sínú Yoruba nation. Tó bá jẹ́ pé àwọn governors wa, ẹ jẹ́ kí n lọ sí Lagos State government ká kọ́kọ́ lọ wojú àwọn tó ń dá wa dúró. These are all the faces of the government of Lagos State. Kò ṣàwọn ilé, ẹ jẹ́ ká lọ sí àwọn legislative wa. Àwọn tí mo fẹ́ dárúkọ, tí mo fẹ́ gbójú wọn síta yìí, àwọn gangan ni wọ́n ń dá ìrìn àjò àwọn ọmọ Yorùbá dúró látara pé àwọn ni member àti constituencies. And I'm going to mention their names again because after the election of 2023, àwọn ẹni tó wà níbẹ̀ àtẹni tó lọ, because after that election, there might be some changes. So mo fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ orúkọ gbogbo àwọn tí mo máa dárúkọ yìí. I am not calling them for anything. Mo kí olórí ọba ẹ káàbọ̀. Mo kí àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá ẹ káàbọ̀ sórí ètò. Ètò ti Koiki Media níbi tí a ti ń dáni lẹ́kọ̀ọ́ tó pọ̀, níbi tí mo máa ṣàlàyé tó bá wá yé yín ẹ fi sí comment section pé Koiki òun ní a fẹ́ gba Yorùbá country. Ilé yóò yé mi, màá ṣàlàyé níwọ̀nba tó bá yé mi. Ẹ má yẹ kí wọ́n kọ́ wa lómi ọbẹ̀ jẹ mọ́ pé nítorí pé a wà lábẹ́ Nàìjíríà, a dẹ̀ ń rán ní state wa, ìyẹn nìkan ti tó. No! A need láti wà lábẹ́ Nàìjíríà ká tó rán ní state wa. Àwọn wo gan ló ń represent wa ní Lagos State House of Assembly? Mudashiru Ajayi, òun ni speaker. Ó ti wà níbẹ̀ ó tọ́jọ́ mẹ́ta. Ǹjẹ́ ó fẹ́ kí Yorùbá dá dúró? Ẹ ránṣẹ́ sí èyí tẹ́ wà nílùú Agége torí ibẹ̀ ni constituency ẹ̀. Ẹ bá ń béèrè lọ́wọ́ Mudashiru Ajayi, bàbá tó ní ọpọ́n rí, pé ǹjẹ́ ó fẹ́ kí ìran Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àbí ó kàn prefer pé òun jẹ́ speaker tó wà lábẹ́ Nàìjíríà ní Lagos State tó dẹ̀ ń jayé tiẹ̀ tó dẹ̀ ń ṣèwọ̀nba tó lè ṣe ní òfin. Bọ́ kò wá sí ní tó lè ṣe tó lè fi dá ọmọ Ìgbò dúró láti gbé láàrin wa. Àfi tá a bá gba country tiwa la máa control immigration wa, la máa lè rí àwọn àǹfààní tí mo fi hàn wá lẹ́ẹ̀kan. Kí làwọn àǹfààní náà? The benefit of Yoruba nation òun lélẹ̀. Gbogbo benefit yìí ẹ lè rí tán délẹ̀ tá a bá sì ń bẹ nínú Nàìjíríà. Àfi ká kúrò nínú Nàìjíríà la máa lè rí àwọn àǹfààní tí mo fi hàn wá yìí. A ti sọ̀rọ̀ nípa àwọn benefit yẹn ní the beginning of the program. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀. Ọ̀rọ̀ Yorùbá nation là ń sọ níbí. Tó o bá jẹ́rú nǹkan tẹ́ fẹ́ gbọ́, ẹ ní right láti ìdá jókòó kẹ tẹ́tí sí àbí kẹ walk lọ sí another platform. Ọlọ́run dẹ̀ ṣe social media oríṣiríṣi nǹkan ni wọ́n ń sọ. Kódà àwọn ò kì í sọ̀rọ̀ àlùfàǹṣá níbí. A lè bu ara wa yàn míì bọ́ ọ̀rọ̀ àlùfàǹṣá à ń sọ níbí. Ọ̀rọ̀ ìran ọmọ Yorùbá ló jẹ wá lógún.
the future torí gbogbo àwọn tá à ń rí mo bẹ Olódùmarè ó fún gbogbo wọn lẹ́mìí gígùn ǹjẹ́ táwọn bá parí tó ń ṣe ìtàn ta ló tún máa bọ́ síbẹ̀ ọmọ Yorùbá náà ni àmọ́ à ń ṣì wà nínú Nàìjíríà wọ́n ti ń ṣe Nàìjíríà kí láǹfààní Nàìjíríà ẹ fi sínú comment section mo kí ìyàwó Yẹmí Ògúnlẹ́yẹ ìyàwó Àtinúkẹ́ Ọládélé fádà ìró mo kí ẹ káàbọ̀ sórí ètò bàbá wa Dennis èyí tẹ́ ń wọlé lọ́tún lọ́sì ẹ bá wa pín ètò náà. The Deputy Speaker Mojísọ́lá Lasbat ẹ bá béèrè lọ́wọ́ Mojísọ́lá Lasbat ojú ẹ̀ là ń wò yìí pé ǹjẹ́ ó fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú oko ẹrú ẹ jẹ́ a máa gbójú wọn jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹlẹ̀ mọ́ ẹlòmíì ò dá wọn mọ̀ bí ṣe ń dárúkọ yìí arákùnrin tẹ̀ ń rí òun ni wọ́n ń pè ní Mudashiru Ajayi Ọbaṣá ẹ bá ń ránṣẹ́ sí pé ǹjẹ́ ó fẹ́ jẹ́ kí ìran Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àti pé tí kò bá fẹ́ kí ni ìdí gan ṣé torí oúnjẹ lára Nàìjíríà tẹ bá wá sọ pé ebi ń pa yín lẹ́kọ̀ọ́ ẹ ránṣẹ́ sí Mudashiru tẹ bá sọ pé ẹ lómi ẹ ránṣẹ́ sí Mudashiru tẹ bá sọ pé yà ń jẹ yín ẹ ránṣẹ́ sí Mudashiru ó lè ránṣẹ́ sí Sanwó-Olú lókò lọ́hùn àti deputy ẹ̀ òun ni deputy speaker òun ni speaker rather ó ti wà níbẹ̀ nísìn ó tójọ́ mẹ́ta ẹ jẹ́ ká wo background ẹ̀ díẹ̀ ó ti wà nínú pé à ń ṣèjọba Nàìjíríà lábẹ́ Lagos State ní ìlú Agége ó ti ń bẹ nínú bẹ̀ láti 2015 títí di wákàtí kò dẹ̀ likely kó fẹ́ lọ bó ṣe wà yẹn mo kíyàwó Sarah Oyèlọ́wọ̀ àwọn tí a gbọ́dọ̀ máa tètè fojú wọn nísìnyí ẹ screenshot ẹ béèrè lọ́wọ́ Mudashiru pé kí ni àníyàn tiẹ̀ pẹ̀lú ilẹ̀ Yorùbá kò ń ṣe kó dàgbà púpọ̀ náà àmọ́ ẹni tó bá jiyàn lọ á máa jiyàn lọ náà ni ọmọ 1972 òun náà kàwé ní UK ó náà ń ṣe leadership training ní Cambridge University ní UK ó ṣe law ní 2007 ó ṣe bachelor ní Lagos State 2006 àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí òun ló ń ṣe speaker fún Lagos State kí ni àníyàn tiẹ̀ pẹ̀lú ìran Yorùbá pé ó fẹ́ dá lọ ìbọn ọmọ Yorùbá ni. These are the people holding us back kò ń ṣe Ìgbòho ló ń dá wa dúró kò ń ṣe Bàbá Akíntóyè ló ń dá wa dúró Mudashiru wà lára àwọn tó ń dá wa dúró nítorí pé kò sọ pé kó gbé bíìlì jáde ní Lagos State pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́ they are not ready gbogbo wọn fẹ́ dá dúró. No, let me rephrase it this way. Nígbà tí gbogbo wọn mọ̀ pé Tinubu láwọn fẹ́ fi jẹ́ kó jẹ president now Tinubu ti jẹ president tán ṣé tí Tinubu bá ṣe president tán ǹjẹ́ Mudashiru máa likely kó di president in Nigeria after Tinubu ẹ fi sínú comment section. These are the real questions we should be asking. But these are the people that are running away from the question. Wọn ò fẹ́ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn kí ni ìdí tí Mudashiru ṣe ń sá tábà ní kó wá bá wa sọ̀rọ̀ nísìn ó lè náà òun ráyè ó lè náà òun busy. Ìyẹn mo ṣe ń sọ pé tẹ bá ní ẹ fẹ́ peace wàhálà lẹ ń wá nìyẹn ẹ já padà sẹ́yìn ká tó lọ wo the next one. Arábìnrin tí ẹ ń rí ojú ẹ̀ yìí ẹ rí bó ṣe ń dán mọ́mọ́ àwọn á máa gbádùn tí wọ́n bá wá bá wa Mr. Koiki à ń jẹ mí má wàá bá mi lọ́ọ́ bá Mojísọ́lá Lasbat mẹ́ràndá òun náà ti wà nínú government Àpápá 1 gbogbo Àpápá rùn gbẹlẹgbẹlẹ ni kò sí títì tó dé Àpápá mọ́ àfi bóyá tẹ bá ti change ẹ bá ń fi sínú comment section. Àwọn ará bíi ní ká máa béèrè pé ìyá wa Mojísọ́lá Lasbat kí ni àníyàn yín pẹ̀lú ilẹ̀ Yorùbá ṣe fẹ́ jẹ́ kó dá dúró ni àbẹ̀ṣìfẹ́ wà nínú Nàìjíríà kẹ́yìn kan máa gbádùn. Níwọ̀ ṣiṣẹ́ o tó bá ń ṣiṣẹ́ èmi ò mọ̀ ń pa yẹn àmọ́ kí ni àníyàn wọn pẹ̀lú ìran ilẹ̀ Yorùbá òun náà ti wà nínú ìjọba ó tójọ́ mẹ́ta láti 2015 kò dàgbà púpọ̀ náà at least mo jù lọ lọ́jọ́ orí 1980 ló ná bí òun August 16 mo dàgbà jùlọ ẹ bèrè lọ́wọ́ ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ já tún lọ sí the next person. Arákùnrin tí a tó fẹ́ gbójú ẹ̀ síta yìí bá dẹ̀ ṣe máa gbójú wọn síta ní gbogbo ìgbà nísìnyí nìyẹn torí tẹ bá wá ń bi wá pé Koiki what is the way forward ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ilé pé kí ni way forward torí tèmi bá ń sọ way forward
ẹ̀ ń disagree pẹ̀lú mi bóyá tẹ bá béèrè lọ́wọ́ àwọn representative wa bí àwọn ní way forward ṣé way forward ká sì wà nínú Nàìjíríà káwọn máa ṣe yọ̀tọ̀mí káwọn máa gbádùn ayé káwọn máa jìyà mo kí bàbá wa Olúwagbénga Babátúnjí Abbey ẹ káàbọ̀ sórí ètò dádì àgbáyé akalẹ́ mo kí bàbá wa Odúnlọlápọ̀ Ahmed bàbá wa Adékúnlé Àlàbá mo kí yín ẹni tó bá rí mi rí èmi náà ń pè ní Koiki Media màá fọ́ Nàìjíríà màá fọ́ sí wẹ́wẹ́ wàá máa gbọ́ Nàìjíríà náà máa bí ẹ torí pé àwọn òyìnbó tó kó wa papọ̀ lórí burúkú ni wọ́n bomb bastard ni wọ́n fi ṣe máa ń sọ àárín wọn lèmi ń gbé ìwọ tó gbé láàárín wọn kò lè yí ẹ òmùgọ̀ nìyẹn. Noheem Babatunde Adams ẹ bèrè lọ́wọ́ ẹ̀ òun náà ti wà nínú ìjọba Etí Ọ̀sà láti 2015 àwọn tó ń jẹ mùlá lélẹ̀ òrè bó ṣe ń fresh bẹ́ẹ̀ tó ń gbé ní London àwọn ilé òdìgbé lè lóyìnbó inú air condition ló ń sùn ló ń jí àbẹ́ẹ̀rí èyí wá ń bè mí nísìn pé Koiki lọ́la máa gba Yorùbá nation ìjẹ́ ń bí àwọn ilé pé ṣọ́fẹ́ Yorùbá nation ṣọ́fẹ́ Yorùbá nation tó bá fẹ́ Yorùbá nation kí ni ìdí táwọn ò ṣe fẹ́ Yorùbá nation ṣé kò kí ń ṣọmọ Yorùbá ni ṣọmọ Tápà ni ṣọmọ Fúlàní ni ṣèbílẹ̀ Yorùbá ló ti ń ṣe gọ́fmẹ̀ntì láti 2015 ìyẹn Noheem Babatunde Adams wọ́n bí ní 1980 mo dàgbà jù lọ ó di méjì ìjẹ́ríran ẹja tẹ̀síwájú àwọn tó ṣe darapọ̀ mọ́ wa self-determination platform lélẹ̀ arákùnrin tẹ́ ń rí ojú ẹ̀yìn òun ló ń pè ní Adédàmọ́lá Richard Kásímù òun náà ti wà láti 2015 ló ti wà nínú gọ́fmẹ̀ntì máa ṣe gbẹ̀gìrì àtàmàlà ọmọ 1983 òun náà March 29 lọ bí kódà place of birth eléyìí London lọ bí sí kó tó di kó padà sí Èkó láti lọ darapọ̀ mọ́ wọn nothing wrong in that but ẹ béèrè lọ́wọ́ Adédàmọ́lá Richard Kásímù pé kí ni àníyàn tiẹ̀ ṣé ó sì fẹ́ ká wà nínú Nàìjíríà ni àbí ó fẹ́ kí ìran Yorùbá kó dá dúró mo kíyà wa Oyè Òjó bàbá wa Babátúndé Olúwaṣeyì ẹ káàbọ̀ sórí ètò Àkànní Ìdòwú mo kí Ọláwálé Ọlá Òye mo kí Anna Fátẹ́mi lẹ́yìn ẹ káàbọ̀ sórí ètò. These are questions that we need to ask ìyẹn la ṣe ń sọ pé negotiation sitting around the round table wọ́n ṣe pé kẹwàá máa sọ fún wa pé Koiki shut up kò sí kankan tó máa ṣẹlẹ̀ kábíyèsí Elédùmarè mẹ́wàá máa ṣẹlẹ̀ o ara máa ní gbogbo wa ní o Ọlọ́run jẹ́ kára ní wá but let us sit together now and discuss torí èní kọ́ torí ọ̀la ni àní Nàìjíríà ò gbè wá gbogbo yín nísìnyẹn fún Tinubu ní support àwọn party member wọn lélẹ̀ core party member APC ní gbogbo àwọn ilé torí gbogbo representative tó wà níbẹ̀ I'm sure pé APC ló pọ̀ jù bí atabárí ẹyọ kan ló máa ṣe non-APC tó bọ́ ṣe ń ṣe nìyẹn wọn fẹ́ jẹ́ kẹ́lòmíì darapọ̀ mọ́ wọn nínú state kódà ní Ọ̀yọ́ state náà PDP nítorí pé PDP ló ní state yẹn wọ́n máa rí gẹ̀pa ni ẹ jẹ́ ká túbọ̀ bàbá wa Fatai Mojeed Ìbẹ̀jú Lekki one kí ni nǹkan tẹ́ fẹ́ láti 2015 lẹ́yìn náà ti wà níbẹ̀ ọmọ 1973 lẹ́yìn education masters in business administration finance and management lóòótọ́ ó yẹ kí Lagos ti lọ jù bẹ́ẹ̀ lọ àmọ́ nígbà tó jẹ́ pé abẹ́ Nàìjíríà ní Lagos wà ìwọ̀nba ni ó lè rí ṣe. Let's move swiftly. The next person. Honorable Engineer Santoji David, Master, MBA, MPA, Civil Engineer, 1959, 1 year before the election, the fraudulent election. Àwọn ilé tí lọ́bì, bàbá Akánrinwé Abíọ́dún ẹ káàbọ̀ sórí ètò, Mr. Michael Cyprus ẹ káàbọ̀, Tìjání Adéayọ̀mí Jamiu, okay, Waris Jinadu ẹ káàbọ̀ sórí ètò. My question is, you can see that these are all the people that ní láti lọ bèrè ìbéèrè pé kí làwọn fẹ́ gangan, mo rí ẹ̀ńbẹ̀ easy lẹ́ẹ̀kan sí gbogbo Miami. Abdulkareem Jibril Ayọ̀dèjì ẹ bá bèrè lọ́wọ́ ẹ̀ pé kí lòun fẹ́, òun ṣe darapọ̀ mọ́ wọn ní 2023 ni òun ṣe wọlé Agége 2 ṣé ó fẹ́ Yorùbá nation àbí Nàìjíríà yẹn ló fẹ́
Saad Lukman Olúmọ ẹ bèrè lọ́wọ́ ẹ̀ kí ló fẹ́ gangan 2019 lòun ti darapọ̀ mọ́ wọn ọmọ 1966 ọdún mẹ́fà lẹ́yìn ìgbà tá a gba fraudulent amalgamation ẹni Ọlọ́run dá mo kí yín ẹ káàbọ̀ sórí ètò. A sì ń tẹ̀síwájú àwọn Lagos House of Assembly ni mo fi ojú wọn wọ̀nyí Olúwaṣábíù Àkànbí ẹ bèrè lọ́wọ́ ẹ̀ òun náà ṣe wọlé ni Ajẹ́ròmí Ìfẹ́lódùn. These are the people we should be asking questions. À ń pariwo a fẹ́ kúrò ní Nàìjíríà ìjà àwọn representative wa fẹ́ kúrò ní Nàìjíríà. The next person. Jimoh Ọrẹlópé Lukman Ọlátúnjí òun náà ṣe wọlé ní Àlímọ̀ṣọ́ one of the biggest local government in Lagos State. Ǹjẹ́ Jimoh Ọrẹlópé Lukman Ọlátúnjí ǹjẹ́ ó fẹ́ Yorùbá nation? Àti pé ṣé gbogbo wọn lè sọ pé àwọn fẹ́ Yorùbá nation tí wọ́n lè ṣe on their own àbí wọ́n débẹ̀ látara pé bàbá sọ pé lọ́ fi débẹ̀ torí a mọ̀ pé gbogbo wọn lọ́lọ́ dọ̀bálẹ̀ fún Tinubu láti fi wọbẹ̀ àfi tá a bá ń parọ́ fúnra wa ibi tí Tinubu ní agbára dé nìyẹn lórí gbogbo wọn bó ṣe wà yẹn ẹni tí Tinubu bá ní kò ní wọlé sí representative wọn kò ní wọlé kò ń ṣe pé wọ́n sọ fún wa intermon ni they are all under the Godfather bẹ́ẹ̀ ni Pastor Mo gbogbo wọn pátá ni Tinubu Kẹ́hìndé Joseph ẹ bèrè lọ́wọ́ ẹ̀ òun ti wà níbẹ̀ náà láti 2019 ọmọ 1968 ọdún mẹ́jọ lẹ́yìn ìgbà tá a gba fraudulent constitution fraudulent independent. These are Lagos State House of Assembly members gbogbo àwọn ojú tẹ̀ ń rí ẹ jẹ́ ká tún lọ wo ìyá yìí kí lórúkọ tàwọn Ọ̀sífí Folúkẹ́ Stella ẹ bá wa bèrè lọ́wọ́ wọn pé ṣé wọ́n fẹ́ Yorùbá country àwọn náà ṣe wọlé ni láti yẹ. What chicken? I didn't come and cook. Nobody's cooking any chicken. But you just put it earlier. I thought they were cooking chicken, but nobody was cooking any chicken. Who make making, man? Eh? Who put that making? Steak. Who the steak? Okay, I'll tell your brother. It's not. Don't you make me steak? Okay, I'm coming. Let me finish my program. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé Elizabeth. Honourable Ọ̀sàfí Folúkẹ́ Stella àwọn ṣe gborí wọlé ni ṣé àwọn náà máa fẹ́ kíran Yorùbá ó pín. Give it to her and stop disturbing me. You're not thinking of the travel first time. Bro, can you disturb tí mo ṣe nígbà and distract me. Ẹ jẹ́ ká tún lọ wo àwọn tó kù náà àti fẹ́ dé ojú gbogbo wọn tán kù díẹ̀. Doherty Olúkọ̀yà David òun ló rẹpísẹ́ǹtì amúwọ̀dọ̀fin àwọn oníṣẹ́ ìgbórí wọlé ni ìwọ̀n àlẹ́ ìníṣàn tí àwọn ilé ò tí ì rówó níbẹ̀ so kò láìpẹ́ pọ̀ máa ní káwọn pín. These are the people that we should be asking questions. These are our representatives. These are those that needs to tell us kí làníyàn tiwọn. Hey, that's enough. Put it back. But are they going to say what they want? I don't know because wọ́n ráyè jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Sangodara Rotimi àwọn ti wà ń bẹ̀ láti 2015 àwọn ti Sùúrùlérè nìyẹn. Ǹjẹ́ gbogbo àwọn tí mò ń dárúkọ ẹ̀ ǹjẹ́ wọ́n fẹ́ jẹ́ kẹ́ lọ mo kí Pastor Paul mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. So tẹ bá ń bi mí pé Koiki nígbà wo ni Yorùbá nation máa dé ǹjẹ́ ẹ̀ ń bí àwọn eléyìí náà àbáwá nìkan lẹ̀ ń béèrè ìbámu Yorùbá ni wọ́n àbílẹ̀ Yorùbá kọ́ ló ti ń govern. Let's go to the next name. Lawal Àyìnà Musibau ẹni tẹ́bí bá ń pa tíyà bá ń jẹ yín ẹ kàn sí gbogbo àwọn tí mò ń dárúkọ ẹ lọ sí constituency wọn especially ìtẹ̀wà lábẹ́ wọn níbẹ̀ kẹ́ béèrè ẹ̀tọ́ yín lọ́wọ́ wọn. Gbogbo wọn lè sọ pé ìjọba Nàìjíríà kò sanwó sí Lagos State. Ǹjẹ́ Lawal Àyìnà Musibau òun náà ṣe gborí wọlé ní Àpápá 2. Mo sọ fún yín pé gbogbo àwọn ilé nísìn bó ṣe jẹ́ Àpápá 2 rẹ̀ kò ní right lábẹ́ omi Nàìjíríà bó ṣe wà ẹ tó wọ súùtù Ọmọgbọ́láhàn Ọba ló kí ẹ
Èkó tílẹ̀ àṣẹmẹ́yẹ bọ̀ lápò ni a lè máa fáwọn èèyàn lówó ní owó yẹn ò sí àwa náà ní expensive ní UK. Mo kíyàwó Rose Osunde ẹ káàbọ̀ mọ́. Ọlákìtàn mo kí ẹ káàbọ̀ ìyàwó. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, I have nothing against all our representatives here, but I'm asking kí ni àníyàn tiwọn lórí ọ̀rọ̀ pé kí Yorùbá kó dá dúró. Bonu Solomon Sanu Badagry 1 àwọn ṣe gborí wọlé ni. Àwọn ṣe wọlé ní 2023 last year, the 10th Legislative Assembly. These are the people we should ask questions. Èyí tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá wa máa béèrè lọ́wọ́ wọn pé kí làníyàn tiwọn, at least Tinubu ti débẹ̀ nísìn. Ṣé tí Tinubu bá wá ṣe ọdún mẹ́jọ tán làwọn ṣe fẹ́ gbóhùn sókè ni àbí wọ́n lè gbóhùn sókè nísìn, àti pé ṣé wọ́n ń pa wọ́n lẹ́nu mọ́ kó má gbóhùn sókè, ṣé wọ́n wà lábẹ́ Tinubu ni. Ẹni tó bá dẹ̀ sí ń sọ pé ká lọ restructure Nàìjíríà, bóyá ká gbọ́n tí bàbá wa sọ lẹ́ẹ̀kan sí ká tó máa tẹ̀síwájú. Orúkọ mi ni Ọláyọmí Koiki tí gbogbo yín mọ̀ sí KOIKIMEDIA. Àwa là ń bring the world closer to your doorstep. Yorùbá àsìkò tó kárelé, àmọ́ àwọn kan ní àwọn sì ń ṣèjọba lọ́wọ́ Koiki, má fi tẹ̀ yọ wá lẹ́nu, má dà wá láàmú. À ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó wo àwọn tó ṣẹ̀ wọlé nísìnyí, wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́. So I don't think these are ready to allow a dissolution of Nigeria. Bó ṣe wà ní Lagos State náà ló wà ní gbogbo ẹ̀ka tá à ń pè ní ilẹ̀ Yorùbá. Kí làníyàn tiwọn? Kí ni views tiwọn lórí ọ̀rọ̀ pé Yorùbá? Wọ́n ṣáà lè náwọn gbọ́ pé Sunday Igboho àti Bàbá Akíntóyè àtàwa tó kù à ń béèrè fún ẹ̀tọ́ wa. Wọ́n gbọ́nà, ǹjẹ́ wọ́n tẹ̀lé pè wá pé ẹ jẹ́ ká jọ jókòó round table ká rán representative. Ìwọ tó bá sì ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́, bóyá ká rán wọn létí pé etí Jonathan sọ nígbà kan lélẹ̀. How we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This is accredited to Sir Amadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, since 1914, the British government has been trying to make Nigeria into one country. But the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country. They drink, they fornicate, they do all the things that all human beings do. So it's not a question of religion. There's no question of anybody being truly a Muslim there. You know, even I knew a chief judge who was supposed to be leading Muslim prayers, who anytime he came to me in my official residence, he would put
brandy or whiskey in a mug and they'll be drinking and they will smoke and all that. So I don't think it's religion. When they started this Sharia, how many of them are obeying the Sharia? How many of them? No, not none of their leaders. So it's not religion per se, but they use religion to deceive people and say, Hausas were not Muslims at all. So they say, well, let's give you a superior religion, we'll give you Islam. But that didn't apply to the South because we've had Muslims in Yoruba land even before 14th century. So truly what we are fighting against, or what is going on, is clash of culture. And civilizations. And civilizations. That's right. Not really the Fulani versus the Igbo or the Fulani versus the Yoruba. No. It's clash of civilizations. Yes, clash of civilizations and clash of cultures. Yes, you're right. That means we have not really integrated as a people. Never. We have never been. So the word the Nigerian people is a fallacy. Is that what you're saying? Yes. Because, again, in those days, you will say there have always been Igbo markets, Hausa markets in Enugu. There have always been Sabos in Shagamu. But those Sabos were occupied by Hausas. Hausas are peaceful people. We traded in Kola North. We did even the few Fulanis that came with them at that time, when you had a Sabo in Shagamu or in Ibadan here, they would still look for one Fulani man and make him their Seriki. How did the Hausa accept they were subdued. They were subdued. Despite their large numbers. Yes, they were subdued. Of course, they killed, they ruined, they extirpated their 7 kingdoms. They killed their 7 rulers and took over under the guise of religion. Another thing they used the word corruption. Oh, your people are corrupt. We are saints. Your people are corrupt. They've always used the word corruption to deceive people. But the jihad is over. How come the Hausa man is yet to claim that Hausaness again? It's just now that the efforts we are making in the South have begun to yield fruits. You will be surprised to hear that now in Hausa land, we now have Hausa Christians. Never had that before. Never. You now have Middle Belt Forum that are saying we are not Northerners, we are Middle Belters. We are not Northerners. Don't call us Northerners. Now when you see a Jukum man or you see a Lantan man and you say you are Hausa or you are Fulani, he will be angry. He may even draw his dagger. Don't call me Fulani. I'm not Fulani. I'm not Hausa. What we did not know until recently is that when you call a Fulani man Hausa, he will be angry. He will say Banzani. Because he knows that I'm superior to Hausa. Can you say I'm Hausa? But before now, before Buhari came to establish his suzerainty over Nigeria, we lumped all of them together for Northerners. And like I wrote some 4 years ago, there's no North. There's no North that we used to know. The North is dead. There's nothing called North anymore. So there's a Fulani now standing on his own. He's standing on his own. There's no more North. If they try any war today, oh God of mercy. The kind of cohesion you had in the army, the military in 1966, will never happen again in this country, if there is a country at all. You will not find a Hausa soldier now, an Igbo soldier going to Enugu to kill a fellow Igbo. You will not even find an Igbo soldier coming to Ibadan to kill a Yoruba man. Or a Yoruba soldier going to Enugu to kill an Igbo man. It will not happen again. So the Lantan people, the Benue people will never ever allow themselves to be used by any Fulani mischief maker. So if I'm getting you right, your argument is that the Fulani hegemony has been broken. Dead. If the Fulani hegemony has been broken, yes, does it mean that the social structure of Nigeria is about to witness a very hard hit that will lead to a new Nigeria? Yes, for those who agree with you to the extent of the fact that there are still some people who want a Nigeria, a group that I don't belong to. But for such people, yes, with the weakening of Fulani hegemony, there could be a Nigeria that will integrate the Soba Fulanis, the town Fulanis, and still reconstruct, rebuild, and then have a Nigeria that should be. But I, as a person, as Tola Deni, believe that
it will take probably 1,000 years to change the mindset of a Fulani person whose philosophy is kill, maim, rape, send away people from their land and let me occupy it. That is the bush Fulani. It is the bush Fulani. Not the town Fulani. Not the town Fulani. And the town Fulani is more in number. No! ẹ má bínú a ní kọ́ọ̀kan tó wá sórí studio ẹ bá dá sàǹgbọ́n yín bàbá wa. Kẹ́rí nǹkan tó ń gbọ́ bẹ̀ sọ ni pé mi mọ wá ìdí àwọn èèyàn wa tá a rí ojú ọ̀nà nílẹ̀ tá a dẹ̀ máa torí bọnú igbó. Ṣé láti ọjọ́ yìí ṣé kò jí ṣé àkàtúnrán àdìgbò mòótọ́ náà ni wípé ó máa wà bẹ́tàrọ̀ tá a bá wà ní orílẹ̀-èdè tara wa. Ṣé wọ́n fògùn àbí ṣé wọ́n ń fi ògùn dè àwọn èèyàn mọ́lẹ̀ ni? Nítorí mo ń wo program kan ní ìjọ kan mi ìfẹ́ dárúkọ program yẹn obìnrin yìí tẹ́ bá rí bó ṣe ń ṣàdúrà ó kọ́kọ́ ṣàdúrà lọ fún gọ́fúnà state yẹn ǹjẹ́ nígbà tó máa sọ reason tó fi ń ṣàdúrà wọ́n pa ìyàwó ọmọ ẹ̀ tó ń bá Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ torí pé gọ́fúnà state yẹn wá compensate wọn fún ẹni tó pa ẹ tó ń ṣiṣẹ́ pẹ̀lú Àmọ̀tẹ́kùn ní 2.5 million ẹ̀mí èèyàn ni wọ́n san 2.5 million lé lórí òdìdí ẹ̀mí. Ṣé àwọn èèyàn wa ló ní orí nípa ti olóyè Ìgbòho ẹni yìí fi ẹ̀mí ẹ̀ ó fi lélẹ̀ fún ìrẹ̀ ó lù sí ọ̀rẹ́ àti ẹ̀gbẹ́ àti màmá tó bí ká má lè support irú èèyàn bẹ́ẹ̀ ká má lè pé ẹni tó kì í ṣe pé ìyà ń jẹ kì í ṣe pé bí ń pa olówó ni tẹ̀kàn tẹ́lẹ̀ ó dẹ̀ sacrifice gbogbo kìíní ó yẹ ká ti mọ̀ wípé ṣé owó ni ó ń wá ni ṣé owó lè ra ẹ̀mí ìyá olóyè Ìgbòho padà ni àti ẹ̀mí Àdògán àti ẹ̀mí Apá owó ò lè rà ṣùgbọ́n mi mọ wá ìtàwọn èèyàn wa ṣé poverty náà ni ó máa ló pa làákàyè máwọn èèyàn wa lórí tí wọ́n rójú ọ̀nà ńlẹ̀ tí wọ́n wọnú igbó lọ. Àwọn àǹfààní tó wà ní kìíní gbogbo ẹ̀lẹ́ ti sọ láti ìjọ ẹ̀lẹ́ ti fi ṣe program but still náà wọ́n kàn ti kún. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ìyàwó mi àtọmọ mi wọ́n wà ní hospital láti over 2 weeks tẹ́ ẹ bá rí treatment tí wọ́n fún ọmọ mi ní hospital nílùú tí ìṣẹ̀bẹ̀ lọ bí wá sí ìtọ́jú tó ń fún ọmọ mi láti over 2 weeks nígbà tó ń tọ́jú ọmọ president ni the best doctor ló wá ṣe surgery fún ọmọ mi apart from nínú ward ó ti ní láti lọ fún ìyàwó mi ní accommodation ní ìta tó jẹ́ pé tí tó bá jẹ́ pé gbogbo wa fẹ́ wá ta fẹ́ wá sùn sí accommodation yẹn ibẹ̀ gbà wá. Bẹ́ẹ̀dì wà lẹ́gbẹ̀ẹ́ wọ́ọ̀dù ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì ọmọ mi nígbà tó lè sùn ṣùgbọ́n òyìnbó tún wo wípé ó lè ní confidence ó lè wẹ̀ ó lè tọ́jú ara ẹ̀ pé àwa náà àwa òbí bàbá àtàwọn ẹgbẹ́ wọ́n lè wà wọ́n fún ní accommodation níta just about few minutes walk to the hospital gbogbo àwọn kíní la ní àwa náà máa jẹ àǹfààní ẹ̀ tá a bá lè lọ sí tá a bá lè gba ilẹ̀ wa ká dá dúró ṣé wọ́n di kan mọ́ àwọn èèyàn wa létí ni? Tí bá ṣe pé ẹ̀yin tẹ́ mo ti wò pé bóyá kí n sọ ojú ò gbà ẹ wo Ìgbòho olóyè Ìgbòho ń sìn síbẹ̀ náà despite gbogbo nǹkan tó ṣẹlẹ̀ téèyàn lù sí yẹ ojú wọn ò gbà náà. Ẹ ṣe o ẹ ṣáà máa ẹ gbé ọlọ́run á lè wọ àwọn èèyàn wa o gẹ́gẹ́ bí ìkọ́ táwọn èèyàn sọ pé ọgbọ́n tábàlìkì ẹ̀ lè dá lọ́mọ máa fi play àwọn irú ti fídíò àwọn kìnìún àti ti máyégún lọ́mọ máa play fáwọn èèyàn ní every ìgbèríko lọ́mọ máa gbọ́ because owó dátà ti so àwọn pípé ìkà ni wọ́n á so ṣe débi wípé dátà jẹ́ very expensive owó tó o bá ń ṣe pé o ní sálárì tó tójú ẹ̀ o lè dédé ra dátà kẹ́ni tẹ́bi ń pa ló máa ra dátà. Sálárì ẹ̀gbọ́n tẹ̀ tó ń rà ẹ̀. Bẹ́ẹ̀ni sọ àwọn èèyàn sọ pé sábà lè rí mí ṣe pé
àwọn èèyàn fi tẹ́gbà àwọn èèyàn máa gbọ́ prógrámù yìí àti prógrámù máyégún àtàwọn others náà ní other countries lábẹ́lẹ̀ pẹ́pẹ́ wọn máa play fáwọn èèyàn ní Nàìjíríà tó máa gbọ́ tí ò ní jẹ́ pé at no cost tó máa jẹ́ free kìíní because nígbà tí pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ bí àwọn ọ̀tí ẹ̀ gbọ́ ni mo tẹ̀ mọ́ pé àti gbọ́ náà ó difficult fún àánú àkùnrin mẹ́ta gbà tí mo lọ sí Nàìjíríà tí n bá fẹ́ gbọ́ prógrámù yìí àti ti máyégún mo máa ní láti ra dátà tó pọ̀ gan-an ìkọ̀ṣẹ́ tó pọ̀ torí pé ọ̀wá láti ìwé òyìnbó ni. ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ tí wọn lè afford oúnjẹ báwọn náà ti fẹ́ gbọ́ prógrámù yìí. ẹ kú iṣẹ́ o ẹni dákẹ́ náà ni o àbí ẹ̀yin náà wò kọ́tẹ́ sọ́njẹ́ mo rí píkẹ́ yẹn àti gọ́vnọ̀ Akérédolú lóòótọ́ ẹ bá fẹ́ gba nǹkan lọ́wọ́ máa yẹ ibi ilẹ̀ máa gbà náà. 2017 is picture. téèyàn bá ẹni tó bá lè ní téèyàn bá ti ní connection wọ́n ní tí Yorùbá àwọn Yorùbá ní téèyàn bá ti téèyàn bá rẹ̀ ní bálà ọ̀nà ọ̀la òkè yá ẹni tó bá lè ní connection lẹ́gbẹ̀ẹ́ gọ́vnọ̀ kí ló dúkù. 2017 ó ti tán ṣùgbọ́n ẹni. Ọlọ́run tí mo rí táwa fẹ́ rìn sí. ẹgbẹ́ má dàbẹ́ tá máa kọ̀ntínú náà ni Ọlọ́run á kún yín lágbára ẹ kú iṣẹ́ ẹ jẹ́ ká máa gbọ́ program lọ. Thank you so much. Mo kí brother mi tó pè mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì a ṣì ń bá ètò yẹn lọ let's go straight to the next caller. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lọ́tún lọ́sì. Hello caller. Jọ ọmọ mi tó ní mo jọ ọmọ mi láti Canada. Mo wà lórí live program. Ṣé kí n pè yín later? Ẹ jẹ́ pè yín later. Mo wà lórí live program. All right. Mo kí ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Mo kí ìyàwó Ṣọlá Àbẹ̀jẹ́ Animation ìlú àti àwọn Animation ọmọdé lọ sí Abẹ́òkúta Grammar School. Mo kí bàbá wa Látúndé Bọ́látitó Icon Sọlá Michael mo kí yín. Ìyàwó Madenat Olórí mo fi Tẹlẹ́dùmarè kí yín. Bàbá wa Láńrewájú Ọládipúpọ̀ mo kí yín. Mo kí Ọ̀gbárá brọ́dà mi mo kí ẹ̀yin tí ẹ ti wà lórí ìkànnì. Ẹ já lọ sọ́dọ̀ Bishop Adesina analyst lórí KOIKIMEDIA. Hello, Koiki. Ẹ káàbọ̀ sórí ètò Bishop. Ẹ kú iṣẹ́. Àjọṣe náà ni. Yeah. So mo kàn ní kí mo listen sí explanation àyẹn tó pè láàtọ̀ mo ní buttress is big. Kì í ṣe wípé àwọn èèyàn tó wà nílé wọn ò gbọ́ àbí wọn ò mọ nǹkan tí wọ́n fẹ́, including those people in government and our politicians. We all want Yoruba nation. Now, ó ṣẹ̀ṣẹ̀ ń clear ní nísìnyí and Chief Sunday Igboho is, I would say, is making headway successfully now. In terms of political gaining political acceptance and all that. So now things is making more clearer and headway than before. Now, nǹkan tí Yorùbá ń bẹ̀rù tẹ́lẹ̀ is ogun. Yorùbá ò fẹ́ jagun. Yorùbá ò láìkì ogun. And people àwọn tó dẹ̀ wà ní the politics Nigeria ní Yorùbá wọ́n ti wo structure Nigeria wọ́n ti wò ó sàá wọ́n ti wò ó sàn wọ́n ti wò ó pé tábà ní ká jà ní wùrùwùrù a máa fail. Yorùbá yàtọ̀ sí Igbo then àwọn Igbo ó ti pẹ́ tán ti ń rìn lórí tiwọn. So Yorùbá wò ó wípé a máa tò lẹ́sẹẹsẹ ni and Yorùbá listen to elders. Tó bá jẹ́ ọ̀dọ́ tàbálágbára ní ilẹ̀ Yorùbá tó bá gbọ́ràn sí àgbà lẹ́nu ọlọ́mọdé àṣìṣe on your own ni. So now the thing is making headway and becoming more supportive for Chief now because
please ìbẹ̀rù wọn tó bá wà ní 50% ó ti wà ní bí 20% now ó ti lọ́lẹ̀. So they now have people in power in Nigeria that they can instruct what to do to reduce the power away from the hand of Fulani. Kó bọ́ sọ́dọ̀ tiwa náà so they can be more confident. Pé tí wàhálà bá tiẹ̀ tẹ́lẹ̀ àwọn náà ní àwọn ọmọ àti nǹkan tó lè lò. Alright? Not compared to Igbo tó jẹ́ pé àwọn wà self-reliant. So that is one nǹkan tó ń ba àwọn Yorùbá lẹ́rù kì í ṣe wípé wọn ò fẹ́ lọ. Now we now have few people tó jẹ́ ọmọ àlè. Wọ́n pọ̀ tó gbogbo àwa ta ní a fẹ́ lọ àti àwa ta ní ká rọra ṣe sùúrù a máa lọ. So these are classifications. Now àwọn few ọmọ àlè yẹn now see the headway that Chief is making now in conjunction with our tó jẹ́ political kini on ground sílẹ̀ ọwọ́ àjàpọ̀rọ̀. So those are the things you should know. Wípé gbogbo àwọn noise makers wọ́n jàpọ̀rọ̀ ni wọ́n tó kankan and kò síbi tí àti lè fẹ́ rẹ́kù ní ẹ̀yà gbogbo èèyàn lágbàáyé àwọn ọ̀dàlẹ̀ máa wà àwọn ẹ̀yà ọ̀dàlẹ̀ máa wà nítorí pé àwọn fi ìran Yorùbá jẹun ni. So they never believe that the status quo will change. And seeing that the status quo is changing, lójú tí wọ́n ìkòkò ọbẹ̀ wọn ó máa fọ́ nìyí. Then they see the ìlara máa wá come out wípé talẹ́ni igan tani Ìgbòho igan tani kíní kan. So all that is normal. Ó ṣẹlẹ̀ ní àwọn olóyìnbó náà bẹ́ẹ̀. So but we are the one that we know what we want, and now we are making headway. We should increase our tenacity and strengthen our strategies and plans and move and with prayer move forge ahead without looking back, and also guide against traitors. I want traitors we guide against them. So those are the little things so that I would like to put to clearance. Irú bàbá wa tó gbé yẹn tó sọ he is in diaspora, yeah. And hearing all those stupid things from some stupid people, don't ever think that is the way all Yoruba people are. No. So you can about people no man do woro. So you can see them. They go on the social media. How many Yoruba people is supporting of them? Then irú ẹni tí ó dúpẹ́ lọ́wọ́ gómìnà tó rówó gbà kó a lè fẹ́ ìyẹn kù because the masses has been subjugated with poverty. Poverty yẹn ó dẹ̀ ṣe ń bá ọ̀pọ̀lọpọ̀ jà. Tí a bá gba orílẹ̀-èdè wa, we are working on a very strong reorientation ministry of orientation. Gidi gan. In fact, including àwọn tó máa rule gan, we still be going under orientation, training, and information, the way to rule, and as citizen, the way to be a good citizen, and the educational structure. The Ministry of Orientation will be very strong, including research, coupled with research. So all these things will be there. So people, you should know that the deeper you sink, that tells the higher altitude you will go when you are drawn out. So Yoruba nation have a brighter future. So don't look at the rubbish that is entrenched now, but look at the refining mechanism to bring our people out. So we should stop complaining, but always, whatever is the problem, we should always look for solutions to do. So that is my
my intake. Every time the same problem complain to Baba call a lot of us like that, including you to Koiki. So we storm and bring solution out. We don't sit down complaining also. We stop brainstorm and bring solution out. And we over the time we realize that what people are even calling problem are opportunities. They are all opportunities because those solutions are opportunities. Some of them are ministry, some of them are business, some of them are a lot of things that you can do to just make to render service. And when you render service, you goods and services go together and all that, or good gratitude and service also go together with people. So those are the things. Keep up Chief Dr. Adeniyi Sunday Igboho. Wọ́n rí wa láìpẹ́, but a fẹ́ kí wọ́n pé wọ́n kú iṣẹ́ takuntakun, kí wọ́n máa sinmi, kí wọ́n relax. Gbogbo àwọn tó ń sọ kátàkátà yẹn wọ́n jà kóró ni. Wọ́n ti mọ̀ pé ó ti tán lẹ́nu wọn. So about Chief ò dẹ̀ need owó anybody. So wàhálà tí wọ́n nìyẹn. Thank you, Koiki. I'm Gbeto Iwasile. We've done 3 hours already. I'm going to bring the program to an end here. I wanted 2.5 hours. We've done 18 minutes past 3 hours. And on that note, thank you so much for everyone that contributed. Thank you so much for all your calls. Thank you so much for your comments, your love, your share, and also your advice as we bring the program to an end. Hopefully, if time permits, like I always say, I don't give when I'm coming out. If you don't watch it live, you will watch a repeat program that I do. But the most important thing on this platform is it is either we ask for it now or it might be too late. Moki àwọn ẹ̀yà wa tó kù náà tí wọ́n wà lórí program pẹ̀lú wa that are either Biafran, Scottish, or whatever you're watching the program for. Thank you so much. As I remind us again, when people ask you the reason why you want Yoruba Nation, I want to screenshot that. That is the reason, not just because of Fulani. It's because of our identity, our language, our passport, our currency, our resources, our constitution, our own prime minister, our judicial system, security system, immigration, court, Medicare, education, industrial project, and also maybe our own Premier League. These are all the reasons we want a Yoruba nation. Thank you so much. If I didn't mention your name in the course of the program, don't take it too personal. There's just too many people that sometimes we can miss one or two. We try our best to read your comment. We try our best to make sure that we carry you along. And also, if you have not get through because you tried to call, you can always check my website, www.KOIKIMEDIA.com, where you can leave comments and questions as well. Yeah. So, and on that note, I say, have a very good afternoon, good evening. Gbogbo ẹ̀yin tí ẹ ń béèrè pé ọ̀nà wo lẹ́yìn náà máa fi darapọ̀ mọ́ Yorùbá Nation. Reach out to all the medias, either the home-based media, the world media, and I believe Comrade George Akinwala máa wà lórí Yorùbá World Media in the next 5 minutes. So I'll be watching that. You can also join and watch that as well. Bye for now.